Mr. Soso Soberekon. He's the show promoter who invited Mohbad to perform at Ikorodu to promote his product, the General Bitters, on the night of 10th September 23, where the fight that led to the injury and subsequent chains of events started from. He has given detailed statements. Mr. Omoni Temidayo Raphael, aka Zlatan, he was one of the musicians that performed at the same event in Ikorodu on that night. Engineer Chinaka Jesse is the deceased neighbor whose vehicle was used to rush him to a hospital when he became unconscious. Dr. Olushola Joshua is the medical director of Kuramed Hospital in Lekki, Lagos, where the deceased was taken to and declared as confirmed as brought in dead on 12th September 2023. Dr. Beke Deborah Oluwatosin is a medical director who was on duty, and he was one that certified the deceased death on the day he was brought in at about 15:20 hours. Ms. Fajulube Semitope, Ms. Abbas Aminat Abiola, and Mr. Oluwajobi Emmanuel. They are all staff of Kuramed Hospital who also witnessed when he was brought in dead. Dr. Owuala Chigozie is the director and CMD of Perez Medical Care in Lekki. When they took him to the first hospital, the Kuramed, and he was certified dead, his family members and friends that took him there were not convinced. So they took the body from there again to Perez Hospital, where he was recertified as dead. Then Dr. Temitope Maxine Olumuyiwa. He is the medical director of Cornerstone Hospital, Akute, Ogun State, where the principal suspect, Eisayo Ogedengbe, claims to have been trained as an auxiliary nurse. The written testimonies of the witnesses are likely of high evidential value, and they have aided in establishing the sequence of events leading to the death of Mohbad, the identification of the suspects, and the roles each played. They have also aided in gaining a clearer insight into the allegations of assault and bullying leveled against Sam Larry and Naira Marley. Suspects. 5 suspects have so far been identified, arrested, and detained and interrogated on their alleged roles in the sequence of events that led to the death of the singer. The summary is as follows. Ms. Feyi Sayo Ogedengbe is the auxiliary nurse who was contacted and invited by Yobami Sadiq, aka Spending, a friend of Mohbad, on 11 September 2023 to treat the singer at the deceased residence in Lekki. She eventually came on Tuesday, 12 September 2023 and administered 3 different injections, which are believed to have occasioned the chain of reactions that directly resulted in the eventual death of the singer. She is the principal suspect in the death of Mohbad. She acknowledged that it was the injections that she administered on the deceased that triggered the reactions which eventually led to Mohbad's death. Other expert opinions and witnesses' statements corroborated her admittance. Her actions of administering doses of tetanus toxoid, paracetamol, intravenous, and cetrazone injection, which was also administered intravenous on Mohbad,
at his residence, that's Mohbad's residence, on 12 September 2023, immediately triggered the reactions, including vomiting, goosebumps, and convulsion that eventually resulted in the singer's death. This criminal liability is further heightened, granted the evidential fact that as an auxiliary nurse, she's not qualified to administer such medications or function as a qualified nurse. She also did this in a non-clinical environment and in a professionally negligent manner that negated standard medical protocols. 2. Mr. Ayobami Sadiq, aka Spending. Sadiq is a friend to Mohbad who invited the auxiliary nurse to treat the deceased. He's been suspected of conspiracy in the death of the singer. His action in inviting a person known to him as an auxiliary nurse to attend to the deceased under a non-clinical setting occasioned Mohbad's death. He's being held for conspiracy to commit felony. Ibrahim Oluwatosin Owoduni, aka P0l. He's a childhood friend of Mohbad. He attended the show at Ikorodu in Mohbad's company on 10 September 2023. At the end of the show, Mohbad and Ibrahim were engaged in a violent fight, during which Mohbad was injured. The management of the injury subsequently resulted in his death. So he's being treated as a suspect. Samson Balogun Eletu, aka Sam Larry, is a suspect who was arrested on allegation of being complicit in the death, as well as in relation to the videos that have gone viral about bullying and assaults, which in some quarters we believe perhaps had any link with his eventual death. He was arrested, he's still in detention. Abdulaziz Fashola, aka Naramani, was also arrested and is still currently in detention for similar allegations. Other actions that have been undertaken by the Special Investigation Team include exhumation, autopsy, and toxicology tests, which were undertaken on 21st September 2023. The results of the autopsy and the toxicology tests have been awaited. Investigation letters were also dispatched officially to National Drug and Law Enforcement Agency with a view to getting the official representations on the allegations raised in one of the videos by the deceased about his experience when he was arrested. We also forwarded investigation letters to Nigeria Medical Association, the Pharmacists Council of Nigeria, with a view to getting their expert opinion on the conduct and processes of the principal suspect, the auxiliary nurse, in attending to Mohbad. Letters were also dispatched to the CMD, Cornerstone Hospital, Akute, Ogun State, to clarify the role of the hospital in the training of the principal suspects. And from the inquiries, we discovered that she's not just an auxiliary nurse. Currently, she has no job, so she operates from home to attend to anybody. So she's a quack, by our own definition, who is a freelancer. Letters were also dispatched to Nigeria Immigration Service with a view to confirming the travel history of some of the suspects, particularly Naramani and Sam Larry. Investigation was extended also to CMD Kuramed Hospital and the CMD Perez Hospital, where the lead singer was taken to as brought in dead. Statements were recorded from them and their staff.
Crime scene visits. Detectives have also visited the residence of the deceased at Lekki. The intention was to review the CCTV footage in the house. Unfortunately, the CCTV was out of order. It's not been functional even before this incident. However, the visit led to the recovery of remnants of drugs and injections and other test kits administered by the auxiliary nurse, including one tetanus toxin injection, 3 used syringes, 2 used syringes filled with suspected medicine contents, 1 packet of cetrazone solution, procaine penicillin injection, empty broken pack of diclofenac injection, paracetamol diluted with water, water for injection, 6 hand gloves, 1 bandage, 1 plaster, and 1 iodine solution. Also separately recovered is the mobile phone of the deceased. All have been registered as exhibits. We also visited, the investigation team also visited P0l Hospital, the Red Hospital, Chandelier Nightclub, VI, which represents one of the scenes where the deceased in the viral video was assaulted at the Elegushi Beach Hospital. Medical opinion. In addition, as part of investigative efforts that are aimed at obtaining expert opinion in the likely cause of death on Mohbad through a professional review of the actions of auxiliary nurse P0l, the principal suspect. On 26 September 2023, a team of medical doctors, pharmacists, and nurses drawn from the Pharmacists Council of Nigeria, Nigeria Medical Association, and the Nigeria Police Force Medical Services jointly interviewed the auxiliary nurse. A detailed report, which is being utilized as an expert opinion and critical evidence of high prosecutorial value, has been submitted. It specifically identifies some illegal acts and professional negligence in the manner the drugs were administered on the deceased by the principal suspect. The report also confirmed that as an auxiliary nurse, Ms. P0l does not have the competence, knowledge, brief, or certification to diagnose, prescribe, or administer drugs and injections on patients, as she was supposed to work under the directive and supervision of a qualified medical doctor or nurse while on duty. The report also strongly projected that there is a link between the medical negligence of auxiliary nurse P0l and the death of Mohbad. Sequence of events directly accounting for the death of Mohbad. Based on investigation, this represents the sequence of events that eventually culminated in his death. On 10th September 2023, P0l, aka Mohbad, attended a musical concert at Ikorodu Town Hall at about 21:00 hours on the invitation of one Soso Soberekon to promote the General Bitters beverages, which is marketing. Mohbad arrived the venue of the event at about 19:00 hours in company of his wife, Mrs. Cynthia Omowumi Adebanjo, and their 5-month-old baby. His childhood friend, Ibrahim Oluwatosin Owodunni Prime Boy, and Mohbad's personal assistant, Adeyemo Oluwatife, alias Darosa, all of whom were in the Prado Jeep, which was hired by Mohbad for the event and driven by Felix Esabo.
Others that accompany Mohbad in separate vehicles include Ayobami Sadiq, Spending, Adura Baby Shedra Kaloba, who is the younger brother of Mohbad, Ajisegiri Sultan Ayobami, Mohbad's DJ, Aderinto Fawaz Ademola Adewest, Mohbad's friend, and Olariwaji Idris Adedoja, alias OG, his photographer. Other musical acts that performed along with Mohbad at the show included Zlatan, Shehu Kuti, and DJ Fokati. At the end of his performance at about 23:00 hours, as he made to exit the venue with his entourage, he discovered that his vehicle had been blocked by other vehicles, while some of his fans and area boys also moved in. Mohbad, who from witnesses' evidence was said to be tipsy and hyperactive, became infuriated, and as he attempted to come down to clear the road, Ibrahim, his friend, prevailed on him not to do so for his personal safety. This further infuriated Mohbad, and it eventually degenerated into a hot argument between the two of them and physical fights. In the course of an attempt by Mohbad to hit Ibrahim with a blow, Mohbad missed him and smashed his hand against the window of their Prado Jeep, causing him an injury on his forehand, and he bled profusely. Eventually, the situation was brought under control, and they all departed for the Lekki residence of Mohbad, excluding Ibrahim. Upon arrival at home, ẹ má bínú o, mo gbọ́ ọ̀rọ̀ kan tí wọ́n sọ ń bẹ̀ yẹn pé Mohbad fẹ́ gbá ọ̀rẹ́ ẹ̀ lẹ́sẹ̀ẹ́. Eventually, mọ́tò ni Mohbad gbá. But tí mo fi béèrè yẹn ni pé tó bá wá dé pé ìgbà tí Mohbad fẹ́ gbá ọ̀rẹ́ ẹ̀ lẹ́sẹ̀ẹ́, but nínú ọ̀rọ̀ tíyàwó ń sọ fún Gistlover, ó ní wọ́n provoke Mohbad ńjọ́ yẹn so that ọ̀rẹ́ ẹ̀ ó provoke ẹ̀ sí ọ̀rẹ́ ẹ̀ fi hit ẹ̀, òun náà wá hit ọ̀rẹ́ padà, ọ̀rẹ́ ẹ̀ wá hit ẹ̀ padà. Àbí mi ò gbóyìnbó yẹn dáadáa ni? Ẹ dákun ẹ já mọ́ òun lọ. Ẹ má máa ń dìlé ni o, wọ́n ti ń ṣòṣì látàárọ̀ o. At about 02:00 hours of 11 September 2023, Mohbad refused to go to the hospital to treat his injury, despite persistent persuasion by his wife, staffs, and friends, including the Prado Jeep driver, whose vehicle was damaged, giving him an injury. He had to be tipsy and hyperactive, became infuriated, and as he attempted to come down to clear the road, Ibrahim, his friend, prevailed on him not to do so for his personal safety. This further infuriated Mohbad, and it eventually degenerated into a hot argument between the two of them and physical fights. In the course of an attempt by Mohbad to hit Ibrahim with a blow, Mohbad missed him and smashed his hand against the window of their Prado Jeep. Ẹ má bínú o. But okay, Mohbad ló wá dì pé ó fẹ́ gbá ọ̀rẹ́, but nígbà tó rẹ̀ náà ń sọ̀rọ̀, ọ̀rẹ́ ò sọ pé Mohbad ṣe léṣe. N tó kàn sọ ni pé Mohbad ń gbá mọ́tò, ó ní ó ń bínú, ó ń fọwọ́ rẹ̀ lu mọ́tò ńjọ́ yẹn, ó ń bínú because kò jẹ́ kí ó pọ̀ mind rẹ̀ lórí misunderstanding tó wà láàrin òun àti ìyàwó ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ pé láàrin tó wà láàrin òun àti ìyàwó ẹ̀ kò jẹ́ kí ó sọ̀rọ̀. Ó dẹ̀ fẹ́ fìbínú bọ́lẹ̀ nínú mọ́tò yẹn kó lọ. Wọ́n ní Mohbad ti wà high. So anyways, so ó ti yé mi bẹ́ẹ̀ yẹn because ibẹ̀ yẹn ni ò yé mi tẹ́lẹ̀ ni mo ṣe ní kí n pause ẹ má bínú pé okay, so Mohbad ló hit ara rẹ̀. Ó fẹ́ gbá ẹsẹ̀, ó fẹ́ fi gbá
ọ̀rẹ́ bá yẹ ọ̀rẹ́ ò dẹ̀ sọ́dún ọ̀rọ̀ kó ń yẹ n tó kàn sọ lóun ló hit ọ̀rẹ́ sọ pé ó hit òun ìyẹn mi pé ó dára ọ̀rẹ́ kì í sara mọ́tò ọ̀rẹ́ sọ pé ó dé ara òun àbí ẹ̀gbọ́rọ̀ tí ọ̀rẹ́ sọ ni ọ̀rẹ́ ní ó dé ara àwọn ó hit òun kò sọ pé ó hit mọ́tò torí tó bá yẹ pé ó hit mọ́tò ó yẹ kó ọ̀rẹ́ sọ pé ó hit mọ́tò ìyàwó náà dẹ̀ sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n provoke Mohbad so that Mohbad wá hit ọ̀rẹ́ Mohbad ló kọ́ hit ọ̀rẹ́ wá gbà padà ó dáa mọ́tò ní Mohbad tó gbá sí kò bá ọ̀rẹ́ mọ́ so ọ̀rẹ́ gò tiẹ̀ dáwọ́ padà ok thank you ok ẹ má bínú ọmọ kan ní kí ìbéèrè yẹn tí ò bá ti yé mi ni mo béèrè mi ó dẹ̀ pé mi ò gbóyìnbó èmi ò sì kàwé ṣùgbọ́n àwọn òyìnbó tó bá ti wá sọ́dọ̀ mi ìyìn mọ̀mọ̀ túmọ̀ rẹ̀ ẹ má bínú sá o ẹ̀yin ọlọ́pàá akànní ká béèrè náà ni o ṣèpá tí béèrè náà láti jọ yìí but to my surprise kí ló dé tí ẹ ti gbé mọ́tò yẹn jáde láti jọ yìí ẹ má bínú ẹjẹ́ máa wò lọ ẹjẹ́ máa gbọ́ lọ tí ò bá yé wa máa ń béèrè and then nọ́ọ̀sì wọ́n ní nọ́ọ̀sì ló gún pa náà. Causing him an injury on his forehand and he bled profusely. Eventually, the situation was brought under control and they all departed for the Lekki residence of Mohbad, excluding the brother. Upon arrival at home at about 0200 hours of 11 September 2023, Mohbad refused to go to the hospital to treat his injury, despite persistent persuasion by his wife, staffs, and friends, including the private jeep driver whose vehicle was damaged. Later in the day, the injured hand, which was still bleeding on the second day, started getting swollen, causing Mohbad unbearable pains. How it got swollen by the second day. Ẹni sùúrù o. So at this point, àti ìrí o. his friend Ayobami Sodiq, ẹ jẹ́ ká wo ohun tí wọ́n fún wa o. who noticed the increasing pains was damaged. Later in the day, the injured hand, which was still bleeding on the second day, started getting swollen, causing Mohbad unbearable pains. But kí lélẹ̀ ṣé eléyìí jọ̀wọ́ báyìí pains dà injury náà dà báyìí egbò dà ń bí ẹ dákun ẹ bá ń wo egbò torí Kẹ́mi Olúnlọ́yọ̀ ṣe ẹ bá rí egbò náà ìrégbò ń bí àǹtí Kẹ́mi o ọwọ́ nìkan là ń rí àwọn òrégbò ń bí àti pé ọwọ́ ń dà òkú tí wọ́n ti wú tọ́lọ́pọ̀ mọ bó ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá ń ya fọ́tò rẹ̀ àròjù ọwọ́ àdẹ̀mọ̀ pé Mohbad ní tàtú lára àrí tàtú ń bì Mohbad ní tàtú àrí ojú egbò anyway ẹ má bínú sà ẹja máa wò lọ. àrí egbò dà ó yẹ kí fọ́tò yẹn ti wà ń ta tipẹ́. His friend Ayobami Sodiq Spending, who noticed the increasing pains, further insisted that he must go to the hospital for treatment. Mohbad still resisted and opted to call his personal nurse. Sẹ́rí bẹ́ẹ̀ wọ́n ní Mohbad wọ́n ní ìgbà tí ọ̀rẹ́ ìyẹn túmọ̀ sí pé ọ̀rẹ́ tó prescribe nurse fún wọn. I don't trust the guy. Ọ̀rẹ́ tá à ń sọ yìí náà èmi ò believe gbogbo wọn. Ẹ sílé wọ́n lò ló ní nọ́ọ̀sì nísìnyí wọ́n ní Mohbad wọ́n ló refuse sí ẹ ti rí ibi tí wọ́n ti ń yọ kéèsì kúrò lára wọn díẹ̀díẹ̀ wọ́n ní Mohbad ṣé ń gbọ́ mi wọ́n ní ó refuse láti lọ sílé ìwòsàn èèyàn tó ní pace tí ara ń ro wọ́n ló refuse láti lọ sílé ìwòsàn tó ló ní nọ́ọ̀sì tiẹ̀ tó ń treat ẹ̀ ó dá ń gbà náà àti gbọ́ ẹja máa gbọ́. Identified as nurse Fumi, who unfortunately was not available. At this point, nurse Ayobami Sodiq Spending offered to call his own nurse
to attend to Mohbad. That nurse turned out to be the auxiliary nurse, Ms. Feisayo Ogedenge. A suggestion that Mohbad consented to. When Ms. Feisayo was contacted at about 14:30 hours on Monday, 11 September 2023, she was unavailable but promised to come the following day, being Tuesday, 12 September 2023. Ahead of her arrival, she requested that the picture of the swollen hand stroke injury area be videoed and snapped and sent to her for assessment to guide on the medication to come along with. This was eventually done. At about 14:35 hours on 12 September 2023, Ms. Feisayo eventually arrived armed with one pack of cetrazone injection, one vial paracetamol injection, tetanus toxoid injection, one vial procaine penicillin injection, 7 ampoules of IM diclofenac, tincture iodine, several needles and syringes. Ms. Feisayo administered the tetanus toxoid on the arm of Mohbad and gave both the paracetamol and cetrazone injection intravenously. Immediately, the cetrazone injection was administered. Ms. Feisayo confirmed that Mohbad started vomiting, while bruise pimples appeared on his face and all over his body. At this point, it dawned on Ms. Feisayo that Mohbad was reacting to the administered medications. She consequently ran out to procure hydro and nizafene infusion. While at the pharmacy in the locality, she got a call that Mohbad had started convulsing. Eventually, Cynthia Omoduni Adebanjo, Adura Agbeni Sheldra Aloba, Olanrewaju Idris Adedoja, Ayinde Habib Idodaramola, Aderinto Fawaz, and Ms. Feisayo rushed him to the hospital in the vehicle of engineer Chinaka, Jesse, their neighbor. Now, mo fẹ́ wèrè lélẹ́yìí tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ́ lórí burúkú ni wọ́n, èmi kọ́ ló ń bá wí. Àwọn ìyá rẹ̀ ńlé, ìyá tó bí àti bàbá ẹ̀ nílé ń ní wèrè ń lọ lórí burúkú táyé wọn máa bàyọ́ pé òdìdì náà máa kú kò òdìdì. Bí Mohbad ṣe kú tí àwọn òbí rẹ̀ ò jèrè rẹ̀, ò ní jèrè wọn ò ní jèrè ẹ̀. Ọ̀pọ̀ ò kí jèrè lẹ́yìn ọkọ, ò ní jèrè tilétilé tọ̀nàtọ̀nà rẹ̀. Bẹ́ẹ̀ ni, ò ní jèrè. Gbogbo wàhálà mi lórí ọmọ yìí àti àìsàn ọ̀sán àtòru àtowó tí mo ná àti táìmù mi àti ẹ́nájì mi lágbára ọba tó sílẹ̀kọ̀ jò ní àwọn tó ní ẹ̀ ò ní jèrè ẹ̀. Bọ́n bá tó wá jèrè ẹ̀ jẹ́kújẹ ni wọ́n jà wọ́n òbí ẹ̀ ikú gbóná nìwọ náà máa kú ikú ìnira bó ṣe máa jẹ́ nìyẹn. Now tí ẹ bá gbọ́rọ̀ tán sọ mí bá wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n gbogbo injection yẹn wọ́n pè pé kó kó oògùn yẹn bọ̀ kó ra oògùn àwọn injection yẹn bọ̀. In the first place, why tí wọ́n allow why tí wọ́n gbà láti ní mo fi ń sọ pé kí ni rísì tí Wùmí ò pe bàbá rẹ̀. Ó tẹ̀mí blame Wùmí fún nìyẹn o. Kí ló dé tí ò pe àwọn òbí tó ní ọmọ nígbà tó rí pé nǹkan yẹn ti ṣẹlẹ̀? Why tó pè wọ́n tó wá jẹ́ pé abẹ́rẹ́ ló ń sáré kàn? Èèyàn tí wọ́n sọ ok wọ́n ló gbà nǹkan nínú ọ̀rọ̀ tó rẹ̀ sọ̀rọ̀ àgbọ̀pọ̀ rẹ̀ sọ pé ó gbà nǹkan but now ẹ̀yin ló gbà nǹkan fine ó gbà nǹkan ọwọ́ yẹn dẹ̀ ti ń ro ó ga o ṣé bẹ́ẹ̀ dẹ̀ pé àwọn òbí ìyá tó wá ń pè wọ ìyàwó pé ìyàwó ọkọ rẹ̀ ń kọ́ ọlọ́rẹ́sì ò ń sùn lọ́wọ́ ó tún sọ fún ìyá ọmọ kó tètè gbọ́n bàbá yóò mi ń gbóná ni wọ́n lò tí wọ́n fi wọ ibẹ̀ tí ò ní nídìí abẹ́rẹ́ ó pè wọ́n that is negligence and carelessness. You don't even care before. They said that you already want to divorce. Because I think you should call their parents. Maybe people may not talking about you. Because I don't even talk about you before. But when I'm saying something, you're supposed to call their parents. But you mi gbígbóná ni wọ́n ra fi wọ́ àti báàmù àti rọ́ọ̀bù. Now, kò sí nǹkan tó jọ.
Unfortunately. Mọ́tò ará ilé kejì gan náà fi gbé lọ sí hospital. Torí a gbọ́ pé wọ́n ní mọ́tò yìí ò ní plate number. Mọ́tò yìí ò tẹ́rí gbogbo plan work. Mọ́tò yìí ò ní plate number tí wọ́n fi gbé. Mọ́tò lé neighbor, mọ́tò ará ilé kejì. N ló gbé Mohbad lọ, kò ní plate number. Tẹ́rí gbogbo nǹkan yìí, eléyìí la díẹ̀ o. He was pronounced dead. A dẹ̀ ń pariwo. Kéètì ẹ̀ sọ pé ókè o, Mohbad ló ṣe ra rẹ̀ léṣe o, Mohbad ló ṣe kinní kan o. Kéde kí gbogbo ayé ṣe. Gbogbo yín dákẹ́ pinpin báyìí. Ẹ̀gbọ́n gò sàn tó jọmọ́ bẹ́ẹ̀. Ṣé ẹ rí pé gbogbo àwọn ọ̀rẹ́ ti rí bálabàla? On arrival at hospital Lekki. Not convinced, the team moved his body to P0l Hospital Lekki, where his death was recertified. A death certificate was later issued by Kuramed Hospital. Mohbad's father, who had earlier been contacted on the development, left Mohbad's house, and after a short meeting, resolved to move the body to Ikorodu for burial, which was done the following day, 13 September 2023, at about 14:00. Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn? Ìyẹn mi pé bàbá gò mọ́ ń bẹ̀. Gbogbo ilé táwọn tọ́lọ́pàá sọ ń bì bí ìwẹ̀ pé bóyá bàbá yẹn ó wà wí ẹ kéèsì yẹn láti bẹ̀rẹ̀ wá. Bí ẹ pé bóyá bàbá yẹn bàbá dẹ̀ sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun ò mọ̀ wọ́n pé òun. Ṣé ẹ gẹ́tì mi? Ó ní wọn pé òun wọ́n pè along the line ni bàbá yẹn wá síbẹ̀. Àwọn bàbá nígbà tó níbẹ̀ gbogbo àwọn olórin ló ti wà ń bẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń kọrin ni wọ́n ti wà níbẹ̀ yẹn. Òun ti bá representative Davido, òun ti bá Zlatan, òun bá Yanyan, òun bá Pẹ̀rúsì àbí kí ló kọ rẹ̀ bọ̀bọ̀ tí wọ́n ló lọ ra pósí ìsọnù. Ṣé ọ̀rẹ́ náà nìyẹn? Assistant sọ̀rẹ́ gidi nìyẹn ló lọ ra pósí tó kéré. Ìyẹn mi pé gbogbo iṣẹ́ yìí ẹ ti dán rẹ̀. Thank you o. Ẹ wá ní within àwọn short meeting wo bàbá nígbà tó ń wò pókè ẹ ti gbé ọmọ kalẹ̀. Ó lò débẹ̀ ló ń bá ọmọ òun bó ku ọmọ tó ti fi òwú dí nímú, fi òwú dí ọmọ létí, fi òwú sí lẹ́nu. Gbàtẹ́ wá gbé débẹ̀, ókè kí wàá la fẹ́ ṣe báyìí? Bóyá jẹ́ ká máa gbé lọ sí hospital. Bàbá gò sọ pé burial. Bàbá ò dákọ burial, but ọlọ́pàá sọ pé burial sìn. Arrange for burial. But hospital ni bàbá ní kán gbé lọ ẹ̀mọ́ police report. Anyway, mortuary. This is the narrative. Now, allegations of bullying, assault, and possible complicity in the death of Mohbad by Sam Larry and Naira Marley. During investigation, series of allegations of bullying, threat to life, and possible complicity in the death of Mohbad by Naira Marley and Sam Larry were raised from various quarters. This prompted the special investigation team to widen the scope of their investigation to that aspect. Several videos touching on the allegations were analyzed and witnesses were interviewed. Many of the witnesses earlier listed, as the 26 witnesses, many of them alleged that the deceased was indeed bullied and assaulted several times by Naira Marley and Sam Larry and their gangs. It was affirmed that sometime in 2019, the deceased was allegedly Naira Marley into a record label known as Malian Music Limited. Due to disagreement in terms of the contract, the deceased pressed for the revocation of his contractual relationship with Malian Music, while also pushing to relieve his then manager, who was a brother to Naira Marley. It was alleged that these moves eyed the suspects, who in consequence allegedly severally conspired, bullied, and assaulted the deceased. It was also asserted by some witnesses with corroborative video evidence that before his demise, Mohbad had raised alarm that his life was being threatened, that he was being bullied and assaulted by Naira Marley and Sam Larry. Oh, God. Upon their arrest, Abdulaziz Abdeshidan Fashola Naira Marley and Samson Erifolami Balogun Sam Larry denied allegations of complicity in the death of Mohbad by pleading an alibi that they were both out of the country
when the incident occurred, and they were not in any manner involved in the chain of events that occasions his eventual death between 10th to 12th September 2023. However, there are preponderance of evidence linking both Naira Marley and Sam Larry to the allegations of threat to life, cyber stalking, and sundry crimes committed against Mohbad in his lifetime. Very good. And they are being so held like interim investigation. Very good for that one. From investigations so far conducted, it has been established as follows. 1. The chain of events that directly and specifically led to the death of Ilerioluwa Oladimeji Aloba, aka Mohbad, occurred. But let me tell you something, ẹ̀yin èèyàn mi. Sẹ́rí nǹkan kan tí máa sọ fún yín ń bọ̀. Let me tell you something. Sẹ́rí ẹ jẹ́ kí n lò kíní yìí. Sẹ́rí, let me tell you something. Sẹ́rí, ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ yẹn náà láti ilẹ̀ wá. Mo ti sọ fún yín pé justice tẹ́ bá need the justice. Tó jẹ́ pé ẹ fẹ́ kí justice yẹn kó lọ straight. Kí ọ̀rọ̀ yẹn kó lọ straight bó ṣe yẹ kó lọ. Ẹ kọ́kọ́ yọ politics kúrò nínú kéèsì. Wá Ìyábọ̀ Òjó tó join kéèsì. Ó ti wà bias. This lover tó ń bá yín gbé ó wà bias. Naira Marley na face. Wọ́n dẹ̀ jẹ́ kí gbogbo yín wá convinced. Ó dẹ̀ lè possible. I told you. Naira Marley máa sọ fún yín pé sóun wà nílé. Yes, wọ́n lè mú fún bully bí irú tọ́lọ́pàá ṣe ó dá bẹ́ẹ̀ ní ntọ́sẹ̀. Pé wọ́n mú fún bully. Bọ̀ pé máa sọ pé òun ló pa kò lè possible òun kọ́. Èmi sọ fún yín láti ilẹ̀. Torí Naira Marley máa sọ pé sóun bá yín gbénu lé. Tí ẹ bá mú olè lé, báwo lè ṣe fẹ́ rẹni tó wà ń tà mú? Ní ìsìn, olè lé gan ní ìsìn ti perfect. Níbi àti ọ̀rọ̀ àwọn tí wọ́n jẹ́ kínní ìyá ọmọ ẹgbẹ́riwo tí ń pa bàbá okay ẹ fẹ́ kí wọ́n mú Naira Marley bàbá ọmọ sọ fún yín pé Naira Marley kọ́ ló pọmọ ó lábẹ́rẹ́ tí wọ́n fún ni ó lọ́dún àwọn tó rìn sí ló ṣekú pa àwọn Zlatan bàbá sọ ó láwọn Zlatan tó rìn sọ́dọ̀ wọn àwọn náà ṣekú pa bàbá ọmọ nu ó ní Naira Marley kọ́ nígbà tí ò bá ká mọ́ ó tọ́ nìyà kò ká Naira Marley mọ́ bẹ́ẹ̀ ó mọ̀ pọ́n búlì rẹ̀ ó mọ̀ pọ́n tọ́jọ́ rẹ̀ ó dẹ̀ sọ fún mi pé ṣe nọ́mbà ń tírénì rẹ̀ ó ló ra bẹ́ẹ̀ bàbá ọmọ ṣe ní nọ́mbà ń tírénì rẹ̀ ni ó ló kàn fà jùlọ hàn ni òun kọ́ ló pa now ó ti gbàgbé pé téèyàn bá lùyàn tí depression máa ń pa àmọ́ frustration òun yẹn gan máa ń pààyàn lójijì bàbá ọ̀rọ̀ yẹn ìyá ọmọ àwọn APC wọ́n ń sọ fún bàbá ọmọ Naira Marley kọ́ àwọn Labour Party mọ́ PDP tó ń lọ yọjú sí ìyá ọmọ lé wọn ní kó máa pariwo Naira Marley Sam Larry I told you from the beginning mo ní politics ti wọ ọ̀rọ̀ yìí ọmọ yìí ò lè rí ìdájọ́ tẹ́ fẹ́ politics ti wọ̀ mo sọ fún yín mo ní ẹ fi politics sílẹ̀ mo pariwo ń tàn bí mo ní àti pé ọmọ yìí ẹ fi gbá géèmù politics ni torí pé Tinubu lè fẹ́ mú èmi ò jà fún Tinubu o I'm not supporting anything n ò ṣòṣèlú nígbà campaign olóṣèlú I've never supported anybody if mo kọ fún Tinubu kọsàkọsà but mo ti rí bí kéèsì yẹn ṣe lọ Tinubu ó ní gbogbo target wọn lókè pé táwọn bá ti mú Naira Marley tá dẹ̀ ń sọ yìí wọ́n ti mọ̀ pé ó ń ṣe oògùn olóró Sam Larry wọ́n mọ̀ pé ó ṣiṣẹ́ fún Tinubu wọ́n jọ lóhùn àti Tinubu gbogbo ẹjọ́ rí fídíò Tinubu gbà tí Tinubu lọ sí Mẹ́kà ó tẹ̀lé Tinubu lọ àwọn rí fọ́tò wọn máwọn ọba Ẹlẹ́gùṣì mọ́ Sanwó-Olú àǹkó ibi tán eré táwọn ń sá lọ nìyẹn wọ́n ti gbà pé èèyàn máa ń lo ọpọlọ èmi rò pọ́n kàwé ni bọ̀tẹ̀kẹ̀ nìkan náà ń lémú I told you ohun tó wà nídìí ẹ̀yìn ọmọ yẹn politics ni wọ́n fa yí ọmọ yẹn gbá politics ni okay wọ́n pe nọ́ọ̀sì látìtọ́ pé kí nọ́ọ̀sì wàá tọ́jú ọmọ fine nọ́ọ̀sì wá nọ́ọ̀sì ti tiẹ̀ ńkọ́ ìgbà tó ní nọ́ọ̀sì ti tòun ò sí ṣé wàá rò pé òótọ́ ọ̀rọ̀ níbẹ̀ yẹn ṣé yìí rò pé òótọ́ ni tí àwọn tọ́nà lọ́ọ́ bá nọ́ọ̀sì àti ìyàwó ṣé rò pé òótọ́ níbẹ̀ yẹn so òótọ́ nìyẹn ọmọ tó mọ̀ pé nọ́ọ̀sì tòun ò sí nínú ilé mọ́ ó lóun wọ́n pe nọ́ọ̀sì ti tiẹ̀ wọ́n náà pe dókítà tó ń tọ́jú ẹ̀ dókítà yẹn ò wà available sẹ́yìn mọ̀ bóyá ti lọ rẹ̀ brain wash dókítà ga àwọn tẹ̀ ti gbé dókítà travel àwọn ti ní má dáa lò lásìkò yẹn dókítà tó pé tí ẹni tí bá ti sọ mọ́ sáré bọ̀ nìyẹn ó ti wá di pé kò wá mọ́ wọ́n pe dókítà wọ́n ní dókítà yóò wà available ẹ dákun kí ló wá yẹ kí dókítà ṣe àdẹ̀gbọ́n tó ní pé dókítà gan sọ pé kì í sọ̀rọ̀ hospital pé
ó kàn nídìí báàmù ni kán bá fi rọ́ọ̀bù wọ nǹkan kan ìyẹn dókítà ti ti ọmọ according to Gistlover bó ṣe kọ́ síta wípé wọ́n ní kankan báàmù nìkan ló need kí wọ́n kán dẹ̀ fi báàmù sí kán rọ́ọ̀bù ẹ̀ wọ́n sọ pé ó ní injury egbò wọ́n lọ́wọ́ yẹn ń wú ni ó ń swelling lásán ó ń wú kò sí egbò ń bẹ̀ pé bóyá ó ní egbò bóyá ó ní àpá bóyá ó ní àpá ẹ wá ló ti ní internal bleeding fine wọ́n ló ti ní internal bleeding níbi tó ti ń gbá mọ́tò ní alẹ́ ọjọ́ yẹn bí ọ̀rẹ́ ṣe sọ wípé wọ́n gbé kúrò wípé wọ́n padà dáhùn lẹ̀ ibo ni wọ́n gbé lọ torí ká ní pé ó ní injury ó yẹ kí bọ́ọ̀ì ẹni tó bá mọ ẹbí ẹ̀ wọ́n tètè sọ fún tó o bá rò pọ́n lè rọ́pò ní ìsìn kéèsì tó wà lẹ́ni sí ó ti yọ prime boy kúrò mẹ́tẹ̀ bá gbọ́ kéèsì tó wà lẹ́ni sí prime boy wọ́n ti Ọlọ́run ló ní kí prime boy káyọ̀tẹ̀ sọ̀rọ̀ tó wà lẹ̀ wọ́n ti yọ prime boy kúrò ní kéèsì tó o bá mọ̀ wow prime boy n tó sọ ni pé ó fẹ́ clear road fún wọn jọjà ó fẹ́ clear road fún ó yọrí lókè ó fẹ́ clear road so that prime boy ní má lọ dúró gẹ́gẹ́ bí lọ ṣe along the line ó bẹ̀rẹ̀ sí ní bínú sí prime boy ó fẹ́ ju prime boy lẹ́sẹ̀ ọwọ́ rẹ̀ bá mọ́tò prime boy ò dẹ́wọ̀ padà fún sọrí pé kò sí kéèsì lórí prime boy sọrí pé kéèsì ti kúrò lórí prime boy máa kúrò nínú kéèsì yẹn argument náà ní prime boy hit yẹ ìyẹn túmọ̀ sí pọ̀ fúnra ẹ̀ ló ṣe rẹ̀ léṣe kì í ṣe prime boy now nígbà tí wọ́n gbé kúrò níbẹ̀ yẹn bó bá yẹ pé ó hit ara rẹ̀ prime boy máa sọ pé ó hit ara rẹ̀ wípé ó ṣe ara rẹ̀ léṣe wípé ó bá mọ́ pé ó ní ẹ̀jẹ̀ ó wound now fine bọ̀tí tó lọ ní kó ló ń gbá mọ́tò ó ló ń bínú pé ṣe ló bẹ̀rẹ̀ sí ní gbá síìtì bọ́nẹ̀tì mọ́tò ń ṣe gbogbo ẹ̀ kíní kan tí ò jẹ́ kó ń pull mind nígbà tó kúrò bẹ́ẹ̀ bó ni wọ́n gbé Mohbad lọ ẹni tó ti already high bó ni wọ́n gbé lọ ta ló mọ tó ṣẹlẹ̀ along the line ní àárín ojú ọ̀nà yẹn kí ló ṣẹlẹ̀ ìgbà tí wọ́n délé kí ló ṣẹlẹ̀ ọjọ́ kejì tí wọ́n sẹ́ndì mẹ́rin kí ló ṣẹlẹ̀ kílẹ̀ tí ò pe àwọn òbí ẹ̀ níjọ́ kejì pé ọwọ́ báyìí wú kí la lè fi wọ́ bóyá omi gbígbóná ni wọ́n lò wọ́n ló ti ní pains ọwọ́ yẹn ti ń dùn ìfùgbẹ́ gbàtọ́ náà yìí jẹ́ tẹ̀gán ó ń bì gbàtọ́ rẹ̀ tí wọ́n ní nọ́ọ̀sì kọ́kọ́ dé nọ́ọ̀sì ló lọ ka oògùn wá ǹjẹ́ yìí mọ̀ bóyá látojú ọ̀nà yẹn gan bóyá ó ti fún nọ́ọ̀sì yẹn ní nǹkan tó ń ti sọ fún pókè má wọ̀rí a máa sanwó ẹ̀ bó bá tẹ̀ ẹ̀dínwó di ẹjọ́ ó máa gbowó ẹ̀ bóyá wọn bóyá bí 1 year pé ló máa lọ tó bá débẹ̀ ìwò fàájì ni wàá máa fún ẹ ní 10 million naira after 2 million to 5 million naira ẹ̀wọ̀n 1 year pé bí ìgbà téèyàn bá lọ sọlúdé ni a dẹ̀ máa dúró tí ẹ̀ wàá máa fún ẹ lóúnjẹ ń bẹ̀ ó dé tán báyìí kódà gan láti bẹ̀ kan a máa gbé ẹ travel out anything can happen they can change injection ẹ máa wo injection tí wọ́n ló pa ẹ̀ kò yàtọ̀ sí midazolam injection àwọn injection burúkú náà ni wọ́n pé kò gbúdọ̀ bá alcoholic nínú ara ẹ̀ pé gbà tí mo ṣe àlàyé injection tí wọ́n fún like midazolam injection yóò gbúdọ̀ bá alcoholic nínú ara tàbí drug yẹn ló bá ti ní drug nínú ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ tàbí tó mu ọtí ẹ gbúdọ̀ inject wọn nínú injection yẹn ṣé ẹ ti wá rí pé analysis mi lórí injection ṣe rí pé kò bàjẹ́ ṣe rí pé ó dáa báwọn ṣe rí pé ó dáa because injection yìí ò gbúdọ̀ bá eléyìí tí wọ́n dárúkọ yìí náà wọ́n ní kò gbúdọ̀ bá alcoholic nínú ara why ní alẹ́ ọjọ́ tàṣọ tó lọ sórí stage wọ́n fún ní drink ó mu nǹkan ǹjẹ́ yìí gán mọ̀ bóyá wọ́n ti already fún ní nǹkan mu nígbà tó wà lórí bẹ́ẹ̀dì tó ń pariwo pẹ́ǹsì ǹjẹ́ yìí mọ̀ bóyá wọ́n ti pọ́ọ̀lì nǹkan sínú omi fún nígbà tó dẹ̀ máa sọ pé wọ́n lóògùn olóró kún ní ara kálẹ́ni tó bá wa rí nígbà tó mu ògùn olóró kálẹ́ni tó mu ògùn olóró tí ò lè ṣe kó má mu ògùn olóró kó tó lọ sórí stage at least nígbà tó lọ sí United Kingdom ó yẹ kí P0l Okoye lè sọ fún wa pé ó wà on drug o ó mu nǹkan o ń tá a gbọ́ ni pé ó ń sún ó dẹ̀ wà fear ó ń bẹ̀rù ìbẹ̀rù nìkan la gbọ́ pọ́n ló wà lára rẹ̀ àbí etí mi ló di nígbà tí P0l Okoye sọ yẹn wọ́n ní drug wọ́n ní ó ní fear ìbẹ̀rù wọ́n ní ló wà lára ẹ̀ táwọn ọ̀n ló tún wá ń sùn àwọn ní kí ló ṣe ọmọ ẹ̀ tó ń ṣe báyìí bí ẹni tí nǹkan ṣe tó bá yẹ pé kò lè perform láì má drug at least ó yẹ kó yẹ kó perform ní United Kingdom tó lọ at least kì í ṣàṣe Nàìjíríà nìyẹn kò dẹ̀ tí ì lọ bẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò dẹ̀ kí í ṣe Nàìjíríà tó jẹ́ àwọn ara wa another country nìyẹn wọ́n dẹ̀ ó tún lọ sí Sẹ̀ǹgẹ̀ ó lọ sí Italy ó lọ sí Italy kò dẹ̀ lo nǹkan kó tó di kó perform definitely gbogbo nǹkan plan tí àwọn people yẹn ti recruit tán lọ sọ fáwọn ọlọ́pàá yẹn tí wọ́n lọ sọ fáwọn ọlọ́pàá gbogbo eléyìí kò èmi ò gbà tó bá ní nǹkan ní alẹ́ níjọ́ yẹn mo sọ fún yín pé
ẹ lọ wo ìgbà tí ọmọ yẹn ń kọrin lórí stage he was cough ṣé drug náà ló ní kéèyàn máa pọ kó máa wúkọ́ tó bẹ̀ yẹn wọ́n ti already poison ọmọ yìí wọ́n ti poison yẹn already wọ́n ti already poison Mohbad ṣẹ́fẹ́ gbọ́ mi wọ́n ti poison yẹn gan kó tó lọ sórí stage yẹn orí stage yẹn lọ wo fídíò yẹn ọmọ yẹn ń wúkọ́ ni ṣé ló ń wúkọ́ ẹ lọ wo microphone wọ́n máa ń poison microphone náà kó tó gòkè gan ẹsẹ̀ ń ta fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí ẹ lọ wo ojú Mohbad ojú ẹ̀ yàtọ̀ sí ti tẹ́lẹ̀ ṣe lójú ẹ̀ ń dán gbìnrín ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀ ẹ lọ wò dáadáa aṣọ kan tó wọ̀ náà nìyẹn níjọ́ tó kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn Cubana press ní kíní àti àwọn gbogbo àwọn slata yẹn aṣọ tó wọ̀ náà ló tún wọ̀ níjọ́ kẹta tó lọ fi perform stage that means kò wálé ni lẹ́yìn ìgbà tán ṣe yẹn kí ni gbogbo nǹkan tán ti fún mu bí ọ̀rọ̀ tí Naira Marley sọ mo fi sọ fún pé ẹ kàn blame Naira Marley lára àwọn question èmi ò bá yín blame question tó béèrè ìbéèrè tó béèrè ó níbo ló lọ ibi tó lọ yẹn ó ní ta làwọn tó lọ bá bẹ̀ question ni àwọn wo ló lọ bá bẹ̀ and then àwọn talento tó mú lọ bẹ̀ ìbéèrè ló fún yín talento mú lọ síbẹ̀ orí stage tó ń lọ yẹn kí ló ṣẹlẹ̀ láfta yẹn ìgbà tó kúrò stage ibo ni wọ́n lọ bọ́bọ́ ìquestion náà ó níbo ni wọ́n lọ bọ́tẹ́ yí èyàn ò fẹ́ gbọ́ torí politics lẹ́ ń ṣe mo ní ẹjọ́ politics kúrò ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn bọ́bá Ramadi béèrè question gidi lọ́wọ́ yín ìyẹn túmọ̀ sí pé ní ọjọ́ tó lọ sọ́dọ̀ àwọn Cubana yẹn kí ló lọ ṣe ó ní kí ló lọ ṣe ń bẹ̀ fine bóyá lọ plan bí wọ́n ṣe lọ sórí stage ẹlẹ́ẹ̀kejì ó ní talent tó mú lọ sọ́dọ̀ àwọn yẹn ṣé ẹ mọ̀ bóyá mọra wọn mọ orí èèyàn tán jọ jẹ́ okay talent tó mú lọ sí ibẹ̀ ẹlẹ́ẹ̀kejì nìyẹn ó ní nígbà tán kúrò ń bẹ̀ tán lọ ṣe show ó ní tán lọ ṣe show yẹn ó ní after show kí ló ṣẹlẹ̀ bọ́lá lọ after show ibo ni wọ́n lọ ìbéèrè ló béèrè ó níbo ni wọ́n lọ after the show definitely wọ́n lọ bì kan nígbà tí ọ̀rọ̀ ọjà yẹn ṣẹlẹ̀ tí bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀ wípé òun ò rí wọn wọ́n ní kó òun dúró ó lè ṣe tó take advantages tí ọmọ yẹn pẹ̀lú kó ti high yẹn ní tó ti fíìmù yẹn wọ́n fi lọ rẹ̀ ṣe tí wọ́n ṣe fún nígbà òjijọ́ kejì lọ́mọ yìí ò gbádùn ààrẹ mọ́ tán bá gbé lọ bìkan tán bá lọ lù àlùkí ńkọ́ tán lù lálùfẹ́ pa ńkọ́ tán ti nà tán lù nílùkulù ń dáná wọ́n náà gbé lọ lé ẹmọ́dẹ̀gbẹ̀ wọ́n lóun àtìyàwó náà argue nínú mọ́tò argument wà lára wọn nínú mọ́tò wọ́n argue now wọ́n délé sẹ́lẹ̀ náà lọ ilé tó bá yẹ pé lé náà lọ Mohbad máa sọ fún yín pé Naira Marley máa kọ síbẹ̀ pé ó níbo ni wọ́n lọ after the show and then ta ni nọ́ọ̀sì tó wá inject who is the nurse question me ta ni nọ́ọ̀sì ó tọ́ rẹ̀ ta ni nọ́ọ̀sì tó wá fún lábẹ́rẹ́ kí ló fa quickly buried ìbéèrè ni and then so yẹ kẹ́ ẹ sí pósí orí burúkú tán rà ìyẹn ń kọ́ wọ́n tún ra pósí ìsọnù ẹ má bínú èmi kàn ní kí n béèrè kọ́. Between 10th to 13th September 2023 and the location of incident stretched over Ikorodu and Lekki, Lagos. P0l Ogedengbe, female, who as an auxiliary nurse administered multiple and highly potent injections, which triggered an immediate reaction that eventually occasioned the death of Mohbad, is the principal suspect in the homicide case. P0l Ogedengbe is not a qualified registered nurse, and her illegal and medical negligence are believed to have been directly responsible for the chain reactions and eventual death of Mohbad at 15:43 hours on 12 September 2023. The time within which auxiliary nurse Ogedengbe administered the injections on Mohbad, through his reactions, convulsion, and eventual death, is confirmed to be within less than an hour, covering from 1440 hours when the principal suspect administered the sets of injection and 1543 hours when Mohbad was confirmed dead at Kura Ahmed Hospital. Aside her admittance to the consequences of her actions, wọ́n ní ó confirmed death ní àti Kura Hospital. So wọ́n tún gbé lọ sí hospital kan
but anyone gbé lọ sí hospital ní pé mo rò pé Perisi ní òkú ni wọ́n gbé dọ́dọ̀. So bàbá gòdè sọ pé gbé lọ sí another hospital kan. So ẹ ṣàfẹ́ kán mọ̀ wípé torí question tá à ń béèrè ń ta pé talent tó confirm ẹ̀ ní death pé ó ti kú kán tó lọ rè bẹ́rì rẹ̀. Talent tó confirm rẹ̀ tó rọ́mọ yín òkú kẹ́ tó bẹ́rì ọmọ àwọn ògàn bí o. Ọmọ yín òkú kẹ́ tó sin ọ̀yàn ọlọ́pàá wá gbé tẹ ní ọmọ ológun. Gbogbo èmi rí ọ̀ka bí mo ṣe rí ka Mohbad rèé o nínú sáré tí ẹsẹ̀ tó tẹ̀. Òkú tó bá kú ọwọ́ rẹ̀ máa ń nà wọ́n mú. Ọlọ́pàá béèyàn bá kú ó yẹ kí ọwọ́ ẹ̀ rí bí ọwọ́ ejò ní kó rí bí ẹnu ejò kó rí sọmọ lọ. Bọ̀tọ́wọ́ ọmọ ìkákò báyìí ni. Bọ́wọ́ ẹ̀ ṣe kákò rè. Ẹsẹ̀ rẹ̀ náà tó kákò báyìí. Bẹ́sẹ̀ Mohbad ṣe wà rèé ẹ̀ nílé rí torí mo lo background. Ẹsẹ̀ rẹ̀ tó kákò báyìí. Kẹ́sẹ̀ èèyàn kákò báyìí. Ẹsẹ̀ Mohbad bẹ́ǹdì. Adẹ̀rẹ́ pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀. Ààrẹ jẹ́ kán tó lọ rèé sí nígbà tó gbé tán sí. Ṣùgbọ́n gbà tí wọ́n wu àgbàrá ẹ̀jẹ̀. Àgbàrá ẹ̀jẹ̀ ṣé ọwọ́ náà ló ní kán máa sìn. Ọwọ́ ló ní kán máa sìn. Bọ̀tì fọ́tò tá a rí àrí ojú egbò. Ìyàwó òde sọ nígbà tó ń sunkún kiri wípé ẹ̀jẹ̀ ń sàn alágbálùgbú omi lọ́wọ́ rẹ̀ torí agbọ́pọ́n ní injury yẹn o bọ̀tọ́ máa di kẹ́kejì o Mohbad ti lose a lot of blood. Ó ga ọ ẹ sáàrò dán yìí. At least abárẹ́jọ yẹ kí bàbá ọmọ sọ pé gbà tí wọ́n ń gbé ó yẹ kán lè rẹ́jẹ́. Báwo lẹ̀jẹ̀ ṣe dénú pósí? Ọmọ tá a rí ìka rẹ̀ báyìí ẹ dákun sójú wá ń dìímù ni ọlọ́pàá Amọ̀ríkà Mohbad ọmọ wọn ọmọ òkú kan tó rẹ kọ́ńsíọ̀sì gbogbo rẹ̀ lárọ́rùn rẹ̀ báyìí. Ṣé bẹ́ẹ̀ tiẹ̀ ló ti kú tẹ́lẹ̀ nígbà tó kámi ó tún sọ ó nílò tó kọ́ńsíọ̀sì ló wà ló ń jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ máa ṣe báyìí ní inú mọ́tò bọ̀ létà ó padà kú. Ẹ sáàrò dán ìkẹ́mi ọ̀dẹ̀ bímọ Kẹ́mi ọ̀bímọ. Tó bá talí ayé rẹ ọmọ lè talí ayé àwọn ọmọ rẹ nítorí oúnjẹ. Èmi mọ̀ pé gbogbo tó ń ṣe is money because you love money. You are not a good journalist. Let me tell you, àwọn tó ń believe pé wọn gbádùn. Àti ilẹ̀ ìwọ náà ló ń rojọ́. Ló ti ń pariwo. Ọ̀rọ̀ tó sọ náà fi lọ rè mú gbogbo ẹ̀ mọ́ra wọn. Drug ló pa, drug ló pọ́mọ́. Ó mu drug, ó ṣe kinní kan, kí ló ṣẹlẹ̀? So o ti gbàgbé pé tá a bá fa gbùrù àfagbó, ò ń jà fún Naira Marley. Tó bá wá ní drug níta ló introduce ẹ̀ sí drug. Mo gbàgbé pé Naira Marley náà ni. Nítorí ọ̀dọ̀ Naira Marley ló ti kú o. Má gbàgbé pọ́dọ̀ Naira Marley ni. Naira Marley dẹ̀ ti ń fa gbáńlá rẹ̀ kó tó dé. Naira Marley mu dáńgbálá sókòjú dáńgbálá. Naira Marley mu. Bọ̀dí nǹkan kò ṣe Naira Marley. Ó wà kánpé. Sọ́ọ̀ nìkan ní ọ̀kan. Ṣé gbogbo àwọn Davido kì í kọrin? Rí bí Davido ṣe máa tó tún máa fà déta báyìí tó máa fà tí gbogbo rẹ̀ máa ti gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀. Ṣé Davido ti kú? Davido gbogbo àwọn iná bẹ̀rẹ̀ kú Mohbad o. Ẹ wo Portable. Afa àtàtún mórí lẹ́gùn lọ́nbi tó bá ti fẹ́ kọ́. Àmọ́yé àwọn èèyàn ló ti gbowó wọn padà lọ́wọ́ rẹ̀. Ń bọ̀ bá dórí sẹ́yìn tó bá mórí lẹ́gùn. Gbogbo àwọn Wàsíù Àyìndé, Pasuma, gbogbo náà ń gbé nǹkan ara. Kò sí kankan nu wọn tán ló ti torí ẹ̀ lọ. Ó payín. Kódà Ṣeun Kútì kò sí kankan tó mú nǹkan tó ṣeun. Ṣeun ó tún mú báyìí ó tún gbé igbó ńlá. Igbó gbàǹgbà bí ó ṣe gbó jáde rè tí ó tún máa fà lórí stéèjì. Tí ó gbọ́dọ̀ náà ń lo nǹkan. Wáì tí ìyẹn ò pa gbogbo wọn. Fẹlá gángbà tí Fẹlá kú bí Fẹlá ṣe gba nǹkan sára tó tí Fẹlá mú nǹkan tó àgbọn nígbà tí Fẹlá kú kán ní nǹkan tó pa Fẹlá nù. Bí bàbá ṣe máa gbé gbáńlá dání ó máa gbé dání rè. Àìmọye àwọn olórin tán ń kọrin tán ń kọ hip hop ṣáájú rẹ̀ tọmọ tí wọ́n ti torí ẹ̀ tán dẹ̀ ń ṣàìsàn tí wọ́n gbá lọ. Wẹ́ẹ̀ tí wá jẹ́ Mohbad ọmọ tó ti lóhùn ò ṣe mọ́ ọmọ yìí ti sọ lóhùn ò ṣe mọ́ torí pé àwọn nǹkan ti take advantage sí pé Naira Marley, Sam Larry, especially Naira Marley ó wà bullied. Àwọn kan lo advantages of bullied of Naira Marley. Wọ́n lo advantages of that. Ni wọ́n ṣe ọmọ ẹ̀ ní jàmbá. Ẹ mọ̀ pé mo sọ fún yín láti ilẹ̀. Ọwọ́ Naira Marley ò mọ́. Because òun ló ti start. Mo sọ fún yín pé ẹ lọ gbọ́nú ọ̀rọ̀ mi. Mo ní event planner ní Naira Marley. Tẹ bá gbọ́ event planner. Òun ló plan ní ìrìn àjò tá yí ọmọ ìyún orin tí ó fi dojú kú lọ wo fídíò mi láti ilẹ̀. Mi ò sọ fún ẹ pé Naira Marley ló pa níbi kankan. Mo sọ pé Naira Marley ló pa yín rẹ̀. Mo sọ fún ẹ níbi kankan pé lọ wo fídíò mi pé Naira Marley, but Naira Marley is a event planner. Ó ní event planner bí
kórí tó yẹ pé kò fún ọmọ yẹn ní trouble problem ìṣòro gbogbo nǹkan kó lè ti máa poison ọmọ yẹn pẹ̀lú àwọn àìsàn white substance tí wọ́n drink nínú omi tó máa ń fún wọn mu ó ṣeé ṣe kírú àwọn nǹkan yẹn mọ̀ wáyé ó ṣe jọmọ yẹn nìkan ni wọ́n ń fún ní gbogbo nǹkan yẹn mu ọmọ èdè máa ń sọ álò nìkan ni wọ́n ń fún ní nǹkan mu ó lò nìkan ni wọ́n fún wọn fáwọn tó kù torí wọ́n fẹ́ kó lead torí tó ti kú ẹ̀ bá yá ìyẹn ni wọ́n mọ̀ rí nínú blood rẹ̀ lọ eléyìí tó ti mú sẹ́yìn wá tọmọ yẹn sunkún pé láti ìgbà náà ó dẹ̀ sọ ní gbangba pé ìgbésí ayé òun ò rojú láti ìgbà náà mọ́ òun ò gbádùn gbogbo ìfun ò gbádùn ara mọ́ ẹ tún wá lọ́mọ yẹn ló tún mu nǹkan tán fún mu tí ò jẹ́ kára rẹ̀ gbádùn ẹ wá lòun ló tún mu ṣé ẹ mọ̀ páwọn kan ló ń lo nǹkan yẹn fún tá a bá dẹ̀ rí midazolam injection wọ́n náà lè fi sínú omi fún èèyàn mu wọ́n lè fi sínú ọtí wọ́n lè fi sínú oúnjẹ wọ́n lè fi sínú omi wọ́n lè fi sínú oúnjẹ by mouth by food by drink wọ́n lè fún wọn jẹ wọ́n dẹ̀ lè inject ẹ̀ sí wọn lára wọ́n lè fi sí wọn lára but abusive way tó bá ti pọ̀ jù ní tó máa lead sí bí kò máa fear ọmọ yẹn máa ní fear kò ní lè drive dáadáa ó máa sọ àsun oorun jù wà lẹ́yìn tí wọ́n lò fún Mohbad ni mo sọ fún yín gbogbo tó ṣe pátá ló wà nínú midazolam injection ìyá ẹ̀ sọ pé kí ilé drive wọn ló máa ń fear tó bá ń drive tó bá dúró máa bẹ̀rù ó máa ń gbàgbé nǹkan sometimes ó máa ń reduce memory midazolam injection ló ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn wọ́n change kinní yẹn mọ́ ọmọ tó máa ṣiṣẹ́ lọ́wọ́ or they will never jẹ́wọ́ they will never tell us the truth wọn ò ní jẹ́wọ́ láyé pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn bọ́n tó ti wà nú ẹ̀jẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ yẹn ní wọ́n máa sọ Naira Marley ò lè lọ score free but let me tell you something Sam Larry can go score free or bóyá ẹ̀wọ̀n 2 years àbí ẹ̀wọ̀n 1 year wọ́n lè fún ní àbí kán ní kó sanwó òtanràn fún bully ẹjọ́ tó bá wá sanwó òtanràn sọmọ tó ti kú ẹ má gbàgbé pé àpá wà ní ẹ̀gbẹ́ Mohbad níbi tí wọ́n nà tó yẹ pé a lot of injury ló wà ní gbogbo ara ọmọ yẹn pẹ̀lú àwọn àpá tó la kódà àpá mi níbi ẹ̀gbẹ́ rẹ̀ ń bí tó jẹ́ pé gbà tó kú tán tọmọ yẹn kú tán wọ́n sì rí àpá yẹn fẹ̀fẹ̀ báyìí tí ò tí ì jiná dénú ní ẹ̀gbẹ́ ọmọ pẹ̀lú bọ́n ṣe gan ọmọ yẹn tó. Sam Larry lòun ò sí ní Nàìjíríà láti August 20 bọ̀tán ní Sam Larry lọ síbi ìvẹ́ǹtì Sinoriski ní Ẹlẹ́gùṣì ní kinní kan beach ní on the 26 tó dẹ̀ gbẹ́dẹ̀rẹ̀ pé tó wá da patirú ọlọ́pàá dẹ̀ bí lẹ́yìn ìgbà tó ọlọ́pàá ti rí evidence pé on the 26 Naira Marley wà nílùú Naira Marley purọ́ Sam Larry purọ́ ṣé Sam Larry ọdún náà Naira Marley sọ pé on the 30 lòun ò ti sí nínú Nàìjíríà 30 but Naira Marley purọ́ Sam Larry purọ́ tiẹ̀ sígbà tẹ́ ti wá dennis ó ti wá lọ ọ̀rọ̀ yìí ò yé mi mọ́ o ẹ máa rí pé ọmọ yẹn ó máa sùn ni ó dẹ̀ máa reduce brain ó máa ń pa brain pátápátá but tó bá ti pọ̀ jù ẹnìyẹn máa gbàgbé nǹkan ó ní midazolam injection wà fún kí ló fa ìgbàgbé tí ọmọ yẹn ń gbàgbé kódà tó bá wà traumatized kò mí pé kó gbàgbé a lot of things kì í ṣe bí pé kó máa gbàgbé ó lè gbàgbé nǹkan little bit but kì í ṣe bí kó gbàgbé password I have trauma èmi ní trauma so ọ̀ dẹ̀ lè rí èmi ò dẹ̀ ṣe bí ẹni tó ní kankan lórí èmi sọ bẹ́ẹ̀ ń gànà o tèmi ò kàn tó lè má pọ̀ táwọn tó ń ṣe bí tí wọ́n máa bọ́ ara rẹ̀ tí wọ́n máa ṣe bí wèrè no but n ò gbàgbé password mi ní bá dẹ̀ jókòó ti laptop mi wálẹ̀ ọ̀ handle laptop mi tí o bí mo ṣe jólódò tó yọ máa handle ẹ̀ níwájú mi ti máa handle laptop fún ẹ monitor fún ẹ Nigeria. Medical panel that reviewed auxiliary nurse Feyisayo's actions concluded that she went beyond her limitations as an auxiliary nurse by administering intravenously cetrazone on the deceased, and that this, from their review, was the most likely cause of the anaphylactic reaction, which could have been promptly resolved and his death possibly prevented if the disease was treated in the hospital. Ibrahim Oluwatosin Owodunni Prime Boy is also considered as complicit in the chain of events that led to the eventual death of Mohbad, as the injury that culminated in actions which led to his death was sustained in the course of physical combat between him and Mohbad. Ayobami Sodiq Splendid is also considered complicit
in the homicide case for inviting Feyisayo Ogedengbe, whom he knew to be an unqualified and unregistered nurse, to administer the potent medications that eventually triggered reactions leading to Mohbad's death. While Abdulaziz Fashola, Naira Marley, and Samson Balogun Sam Larry denied allegations of criminal liability in the death of Mohbad and pleaded an alibi to justify their not being complicit in the incidents that occurred from 10 to 12 September 2023. There are ample electronic and credible witnesses evidence linking them to cyberbullying, cyberstalking, threat to life, assault, occasioning harm, and conduct likely to cause breach of the peace against the deceased in his lifetime, following their roles in the incidents that occurred at the Chandelier Club and Elegushi Beach in June 2023. Ìfùgàn Elegushi Beach tí àwọn èèyàn ń pariwo ẹ̀, ṣé ẹ rí pé ẹ̀yin ọlọ́pàá ó yẹ kẹ́ ẹ ṣiṣẹ́ lórí ibẹ̀ yẹn? Because ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló ń complain lórí Elegushi Beach yìí. Mohbad ti wọnú lé ló ti ń dànù lérú. Kírẹ́tì kiri tó wà lórí ibẹ̀ yẹn jábọ́, kírẹ́ tó jábọ́. Báàgì tó dúró dáadáa tó ti wà mẹ́ẹ̀ láti bí oṣù kan. Kírẹ́ tó kù lórí tébù tó lọ rè jábọ́ sílẹ̀ lẹ̀. N tó wà lórí tébù Mohbad wọ́n ń parọ́ ọmọ ẹ̀ ń tà wọ́n lọ ní injury ló pa ọ́ kíná fún ọmọ. Sọ fún mi. Ìmọ̀ tó ṣẹlẹ̀ sí báàgì bí o, báàgì tó wà lórí tébù láti bí oṣù kan. Ẹ wo bó ṣe yí ó jí mọ́mọ́. Báàgì gbókìtì ó dẹ̀ yí sẹ́yìn báàgì eyín tébù lọ. Mohbad wọ́n ń parọ́ ọmọ àbí ọlọ́pàá sọ bí wọ́n lọ ní injury ni wọ́n lọ mú nǹkan ní nǹkan burúkú nǹkan bẹ lára rẹ̀. Gbàtà àti Kẹ́mi ó sọ wọ́n lédò mbẹ́nu rẹ̀ ń gbọ́ lédò nú ìdájọ́ Ọlọ́run lójú. Abẹ́rẹ́ Ọlọ́run bá mi. As well as the alleged assault on Mohbad in October 2022 around the residence. Ntí mo sọ lọ, ṣé kò yẹ kẹ́yìn ọlọ́pàá ṣiṣẹ́ lórí ní Elegushi yẹn beach yẹn? Ẹ mọ iye àwọn ọmọ tí wọ́n náà ti ṣe léṣe ní Elegushi yẹn. Tí wọ́n náà máa ń já nǹkan àwọn Sam Larry àwọn bọ́ọ̀lù tó máa ń já báàgì oníbàgì gbà jákùbá náà gbà já chéèdì oníchéèdì gbàgbáwó gbówó lówó sí àwọn èèyàn léṣe. Abẹ́ ẹ ti gbàgbé. Ṣé kò yẹ kẹ́ ẹ mójútó bẹ́ẹ̀ yẹn ẹ̀yin ọlọ́pàá ẹ̀? Mo dẹ̀ mọ̀ pé ẹ mọṣẹ́ yín níṣẹ́ o. Báwo làwọn kan ṣe máa ṣọ́ra wọn tí ọ̀daràn sílùú tẹ́ẹ̀dẹ̀ wá lù? Táwọn kan máa ṣe bí olórí burúkú. Of Naira Marley at Lekki. Sam Larry admitted that he had multiple physical confrontations with Mohbad to get him to refund the 2 million naira which he claimed he paid to the late singer for a show which he claimed he did not honor. There are documentary evidence, international travel records, confirming that both Abdulaziz Fashola, Naira Marley, and Samson Balogun, the late Sam Larry, were not in Lagos, Nigeria, when the events that directly led to Mohbad's. Yeah, it is true. I told you people, you don't know the meaning of law, rule of law. Ẹ sọ pé Naira Marley ló pa, Sam Larry ló pa. Mo ní búlì ní kẹ̀ẹ̀kan máa pariwo lé lórí ọ̀rọ̀ wọn. Anita lẹni tó gba ẹ̀mí ọmọ inú ilé ni. Ẹ fẹ́ mọ́ lè tẹ̀ ẹ̀ mọ́ ẹnu ilé tó yẹ kẹ́ handle àwọn tó wà nílé kẹ́ ẹ provoke wọn kẹ́ ẹ gbé wọn travailler. Kẹ́ ẹ gbé ìyàwó, kẹ́ ẹ gbé anybody tí wọ́n bá sọ bẹ́ẹ̀ kẹ́ ẹ gbé wọn travailler. Anybody tó wà nílé yẹn tẹ̀ mọ̀ pé ó mọ̀ ń pa nǹkan kẹ́ ẹ gbé wọn travailler kẹ́ ẹ pọ̀ wọ́n jìgìjìgìjì. Àwọn ni wọ́n force out. Ṣùgbọ́n ẹ̀yin ẹ ṣe bẹ́ẹ̀ ẹ mú Naira Marley tí ò sí Nàìjíríà. Ẹ̀yin ò mọ̀ pé ṣé ẹ̀yin ò mọ̀ àwọn politician ni tí àwọn people yìí explain àwọn tó jẹ́ ọ̀daràn yìí kán bá fẹ́ ṣiṣẹ́ wọn nígbà ọ̀rọ̀ àwọn mensas nígbà ọ̀rọ̀ àwọn mensas mo ti fún yín ní àwọn brain tó pọ̀ nígbà ọ̀rọ̀ àwọn mensas ṣé Tinubu tẹ́ ẹ sọ nípa rẹ̀ ṣé Tinubu ń bẹ lára ń dì Tinubu kò sí nílé Tinubu ń bẹ nílé àbí tó bẹ lára ń dì olóhùn ò sí nílé I'm in Lagos I'm as well of Lagos so bẹ́lẹ̀ ifu MC Olúọmọ so bẹ́lẹ̀ ìgbà tó máa di ọjọ́ tí kinní máa ṣẹlẹ̀ sí MC Olúọmọ bẹ́lẹ̀ mọ́ gbogbo bá ti kọ̀la àbókọ̀ tún la tí ọ̀rọ̀ yẹn máa ṣẹlẹ̀ àbókù ọ̀sẹ̀ kan tí nǹkan yẹn máa ṣẹlẹ̀ everybody wọ́n ti máa kúrò nílùú
bó ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn tán máa ti plan àwọn irinṣẹ́ yẹn lẹ̀lẹ̀ wọ́n ti plan ẹ̀ lẹ̀ wọ́n á wá kúrò nígboro tó bá tiẹ̀ ṣẹlẹ̀ wọ́n á sọ fún yín pé àwọn ò mọ̀ nípa rẹ̀ ìjìyà apá kan ń bọ̀ ọjà nìkan ni wọ́n ó jẹ wọn ò ní jìyà wọn ò ní jẹ ìyà sẹ́yìn náà ti wá rí ọ̀rọ̀ tí mo sọ lánàá pẹ̀lú tọ́lọ́pàá sọ tọ́lọ́pàá lọ rè gbé wanted lérí bọ̀bọ̀ yẹn tó yẹ kí ọlọ́pàá gbé wanted lórí prime boy now nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní ìsìn tí ọlọ́pàá sọ ní ìsìn ẹni wọ́n ní argument lálẹ́ ọjọ́ náà Mohbad ló fẹ́ hìtì prime boy but ọwọ́ rẹ̀ gbá mọ́tò ìyẹn mi pé prime boy ò fọwọ́ kan rárá ẹ̀dẹ̀ gbé wanted ẹ̀dẹ̀ bá yí ọmọ yẹn jẹ́ ẹ̀dẹ̀ bá yí ẹ̀jẹ̀ finally ẹ̀dẹ̀ ní orí tẹ́ ní òpè ẹ̀dẹ̀ ní tí mò ń sọ ò ní túmọ̀ sẹ́yìn náà wá rí nínú ọ̀rọ̀ tẹ́ sọ́nsìn yo nìyẹn ní wípé prime boy ò fọwọ́ kan ìyẹn mi pé kò fọwọ́ kan Mohbad kò fọwọ́ kan rárá ẹ̀dẹ̀ gbé wanted lé lórí ọmọ tẹ́ invite ẹ̀fà àwọn tó ṣẹlẹ̀ jẹ́ pé wọ́n wà búlì gan tán búlì rẹ̀ tán lù tán bẹ̀ lù pa gan gbé wanted lé wọn lórí. Mohbad's death occurred between 10th to 12th September 2023. While Naira Marley was out of the country from 21st August to 3rd October when he reported and was arrested, when he returned and was arrested, Sam Larry was out of the country from 4th to 28th September when he also returned to the country and was arrested. On the demise of the deceased, his remains were buried at Ikorodu by his relatives on 13th September 2023, proud to the uproar that greeted his death and which informed the launch of the homicide investigation. On 21st September 2023, the corpse was exhumed, and on same date at about 16:00 hours, autopsy was performed on the remains of the deceased, and vital specimens were taken and sent to Lagos State DNA and Forensic Center for toxicology examination. The reports are still being awaited. Also being awaited is the official response from NDLEA on one of the viral videos containing allegations by the singer on his experience at the agency's Lagos office sometime in October 2022. Conclusion. Although the results of the autopsy and toxicology tests are being awaited, substantial grounds have been covered well enough by the Special Investigation Team to support the processing of the case file to the Director of Public Prosecution. Consequently, the case file is being duplicated and forwarded to the Director of Public Prosecution for vetting and legal advice, the outcome of which will inform further investigation, investigative actions, and prosecution. While reassuring that the command will sustain its firm determination to ensure justice in this case, I wish to assure that the members of the public will be availed of any further development in relation to the outcome of the autopsy and toxicology reports, DPP advice, feedback from NDLEA, and any other developments in the investigation into this case. I thank you for your coverage. Thank you very much for coming. Ordinarily, this should be question and answer segment, but I think the report is comprehensive enough. Exactly, yeah. Every question. So, that comes to the end of this. Thank you very much. Thank you. Thank you. Sorry, Madam, can you bring down your phone, please? Ẹ̀yin èèyàn wa ṣé bí ẹ ti gbọ́rọ̀ yẹn now àwọn Naira Marley àti Sam Larry
wọ́n máa jẹ́ ẹjọ́ wípé wọ́n bully ẹ̀, which is okay, which I know that it will happen. Truly it's okay. Fún kéèsì tí wọ́n dá lórí àwọn Naira Marley, Sam Larry, yes, it's fine because wọ́n bully ẹ̀ ni. Kódà kó já wọn ni wọ́n parí idán nínú ilé. Wàláì, even ọ̀rẹ́ bọ̀bọ̀ tó introduce nọ́ọ̀sì tó bá ti gbowó sẹ́ẹ̀tì ẹ̀ ńkọ́ pé má wọ̀rí tó bá tiẹ̀ wá lọ tí ọ̀rọ̀ yẹn bá tiẹ̀ wá lọ di pé ó rí bẹ́ẹ̀ yẹn má wọ̀rí gbà mélòó a máa pè ẹ́. Àní tó bá yẹ pé ìjọba fẹ́ ṣe dáadáa wọ́n nídìí, tó bá yẹ pé ìjọba fẹ́ ṣe o tó pé truly ìjọba sọ pé òun ṣiṣẹ́ torí èmi mọ Nàìjíríà àti ilẹ̀ ni mo ti sọ fún pé do you think Mohbad will get justice from this cabal? Àwọn kan lo advantages of bullying to get rid of. Ṣé rí àṣírí tó ti tú ó ti pọ̀ jù. Ṣé rí àní ọlọ́pàá wa gbé tẹni mo wà I'm available, I am available, come can carry me ẹ mọ̀ bọ̀. Mohbad ikú Mohbad ò kìí ṣe bẹ́ẹ̀ ní ìsìn tó bá wá ní autopsy jáde wọ́n wá tún wá sọ fún yín ní ìsìn nínú autopsy náà pé ṣé bọ́sẹ̀ méjì náà láwọn máa release autopsy. Why tí wọ́n release autopsy before press release? Autopsy ló yẹ kó ọkọ̀ jáde. Ṣé ti rírọ́? Autopsy ló yẹ kó ọkọ̀ jáde. Tí autopsy wá jáde tán autopsy yẹn làwọn ọlọ́pàá máa wá kà jáde nínú nǹkan tó ṣe. Torí nọ́ọ̀sì ti sọ pé òun ò mọ̀ wọ́n. Now àwọn national nurse àbí kí náà pé gbogbo association of doctor nurse ní Nàìjíríà association of nurse NM kìíní kan gbogbo ẹ̀ máa wá ká NNMN tí wọ́n jáde NM-man tí wọ́n láwọn ò mọ̀ wọ́n rí. Now ṣe bọ́ autopsy ló yẹ kó follow. Autopsy ní òun mọ̀ kó sì ní sùúrù díẹ̀ sí because wọ́n ti mọ̀ pé tí wọ́n ti lè ka ilé jáde tí wọ́n ti lè sọ fún pé drug ló pa injection ló pa ó ti wound ní ẹdẹ mọ́ gbàgbé pé ẹ̀jẹ̀ wà nínú sàárè. Ọlọ́pàá Nàìjíríà ajá ló máa jòkó ẹlòmíì nínú yín Ọlọ́run ẹlòmíì yín ajá ẹ̀kẹ́rọ náà ẹ̀yìn náà kúkú tó dáa bí ìbọn bí kú ìbọn wọ́n fi ìbọn fọ́ mi lórí po bí kí mọ́tò jámọ́ àgbákò ẹlòmíì bí kẹ́lòmíì sùn inú yín kó kàn déédéé ré sínú omi bí kán gún mi ní gùnkúngùn bí kí mi gbá nǹkan ikú yín dáa. Irú àwọn tó jọgọ ọlọ́pàá yójú yóò ti rí mẹ́wàá o. Ṣé rí let me tell you something. Autopsy ló yẹ kó kọ́kọ́ jáde before press release yìí. Now autopsy ò jáde press ló jáde. Ẹ mọ́ dẹ̀gbẹ̀ wípé wọ́n ti ródán lọ pé apá abola lè da orí ọ̀rọ̀ yìí sí apá abola lè dá sí òkè ìgbà tọ́rẹ́ náà ti sọ wípé ó fẹ́ ìtì ń kìíní. Ẹ mọ́ gbàgbé pé nínú ọ̀rọ̀ tọ́rẹ́ kọ́kọ́ sọ nínú mọ́tò kó tó di pé wọlé kò sọ wípé Mohbad ń gbá mọ́tò. Ìgbà tó di pé dẹ̀ pé wọ́n lọ rí ọlọ́pàá tó lọ rí DPO tó ṣe kíní tó bọ́ra tó padà release statement. Nínú statement yẹn ó ní Mohbad ń gbá mọ́tò ó ló ń gbá mọ́tò bọ̀ kò ló hìtì mọ́tò kò ló ní injury kò ló hìtì mọ́tò ó fẹ́ hìtì òun mọ́tò ló wá lọ bá bọ̀bọ́ yóò ever sọ ó sọ pé ó hìtì òun bọ̀tọ̀ òun lòun ò hìtì ẹ̀ padà. So ẹni tó wá ló hìtì yẹn kò sọ pé ó hìtì mọ́tò báwo ló ṣe wá di pé mọ́tò ló hìtì. Sẹ́ni gbọ́dọ̀gbọ́n yọ ọ̀rọ̀ yẹn kúrò lórí bọ̀bọ́ yẹn pé torí ayé sọ wípé ókè ó hìtì ìwọ náà wá hìtì ẹ̀ padà pẹ̀lú ìbínú. Bọ̀ nísìn nílé ìtọ́jú pàṣọ nísìn wọn ló fẹ́ hìtì ẹ̀ pẹ̀lú ìṣẹ́ ó fẹ́ hìtì ọ̀rẹ́ mọ́tò ló bá wọ́n ti yọ bọ̀bọ́ yẹn kò torí wọ́n fẹ́ rọ́ọ̀pù bẹ̀ yẹn ṣe get me wọ́n ti yọ bẹ̀ yẹn kúrò nínú ọ̀rọ̀ wípé mọ́tò ni ọwọ́ bá ọwọ́ yẹn ló wá ń sí jẹ́ sódà tó ní wọ́n wá gbé fún yín ní autopsy pé ó lè ẹ̀jẹ̀ tẹ́ rí nínú ẹ̀jẹ̀ yẹn pọ̀ gó ti lùsì blọ́ọ̀dù òun lè bá nínú pósí ó ti kú. Nàìjíríà Ọlọ́run ọmọ àǹtí mi sáré gba àdúrà kan jẹ́ kí n sáré fún wọn ní prayer point méjì kan sáré gba àdúrà pé gbogbo wàhálà rẹ láyé gbogbo làálàá rẹ láyé ìwọ ni kò jèrè rẹ̀ gbogbo kìràkìtì mi tẹ́ni ọlọ́mọ ológo láyé ọ̀sùn àìsùn àtòru mi
ẹ̀mí jí ọ̀sán àti òru tó ń jẹ àárọ̀ òní bá tọ̀sán tí mo dẹ̀ ń jẹ ìyà tí mò ń gbé tí mò ń ṣe wàhálà èmi ni kí n gbá kólé ìdíṣẹ́ mi bó tilẹ̀ pọ̀pọ̀lọpọ̀ fi mí méèkì owó lónìí ṣùgbọ́n má jẹ́ kó bá bẹ́ẹ̀ lọ jẹ́ kí n jèrè gbogbo wàhálà tèmi náà èmi ni mò ń ṣiṣẹ́ ọ̀tọ̀ làwọn tó ń fi mí kéré gbogbo ilé tèmi àwọn news tèmi fún yín àwọn kan kọ́ tẹ̀ tán lọ monetize tí mo dẹ̀ rí wọn but kì í ṣẹjọ́ wọn sẹ́mi monetize ni àwọn làwọn monetize mo fẹ́ ní kán mọ̀ sí ni so kì í ṣẹjọ́ wọn àní gbogbo kìràkìtà mi láyé ìwọ orí mi ẹlẹ́dàá mi mọ̀ jò já sásán gbogbo wàhálà mi láyé ìgbésí ayé mi mọ̀ jẹ́ kó ìgbẹ̀yìn ayé mi mọ̀ jẹ́ kó dàbí Mohbad àlọ́ba sọ bẹ́ẹ̀ ìgbẹ̀yìn ayé tèmi ìgbẹ̀yìn ayé mi ìrìn àjò ayé mi ògo tí ọmọ yẹn ní ògo téèyàn fi ń ṣàdúrà ògo ni ògo tí ire olúwa àbí ìlérí olúwa lọ́ba tó ní ìyẹn ìmọ́lẹ̀ ògo tí ìmọ́lẹ̀ ní ògo téèyàn fi ń ṣàdúrà ògo ni kò sí ẹni tó bá ní ògo bí irú àwọn ológo bẹ́ẹ̀ yẹn wọn ò ní jẹ́ kán nísinmi bẹ́ẹ̀ mo sọ wọn máa jealous wọn ni everybody around them they will be jealous of them kódà kí wọ́n má wọ aṣọ tó dáa kán máa wọ àkísà wọ́n máa jealous àkísà yẹn lára wọn I know kind of this that's why tó fi máa rí mi ní báyìí gbé láàrin èrò wọ́n máa jealous mi lọ́ọ̀kan ni yá máa jẹ́ lọ́ọ̀kan àní rí náà ríra àní pàdé ká má pàdé mọ́ ni àní wọ́n máa sọ fún ọ̀pọ̀ lówó and you are not have and you have it but another person no eat here ìwọ orí mi ẹlẹ́dàá mi gbogbo ẹ̀dá tó ní kí n máa ṣiṣẹ́ kó o máa kó èrè iṣẹ́ mi ọ̀run jẹ́ kí ikú àti ikú òjijì ó pàdé ẹ̀dá bẹ́ẹ̀ lójijì ṣàdúrà yẹn fúnra rẹ̀ torí ọmọ yẹn ń ṣiṣẹ́ ni ọ̀tọ̀ làwọn tó ń kó èrè iṣẹ́ rẹ̀ Mohbad ṣiṣẹ́ lóòótọ́ ṣùgbọ́n ọ̀tọ̀ làwọn tó kó èrè iṣẹ́ ẹ wá wo àwọn tó kó èrè iṣẹ́ rẹ̀ ẹlẹ́dàá mi mo ké pè ọ́ Ọlọ́run mi mo mà ké pè ọ́ lóru gànjọ́ yìí ìwé ẹlẹ́dàá mi mo mà gbá ẹ mú mi ìmọ̀mọ́ bí tójú rẹ wà mi ìmọ̀mọ́ bí tójú ìwọ Ọlọ́run mi wà àní gbogbo ẹ̀dá tó ní kí n máa ṣiṣẹ́ kí òun máa kó èrè iṣẹ́ ti tèmi tó lóun ni òun máa gbèrè iṣẹ́ mi ọ̀run kò fi ìbínú láti ọ̀run àti kú òjijì pàdé wọn egun ní náwó egun ní jó atọ́kùn ní náwó ni wọ́n fi ọ̀rọ̀ ìgbésí ayé Mohbad sí atọ́kùn bẹ́ẹ̀ ni egun ló ń jó atọ́kùn ní náwó ọmọ yẹn ló ń ṣiṣẹ́ láìsùn ọ̀sán àtòwò tó ń wá tọpọlọ rẹ̀ ń ṣí sílẹ̀ láti fi kọrin bó ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn tó ń méèkì owó lórí ẹ ọ̀tọ̀ làwọn tó ń jẹ nígbà tó wà láyé ó tún wá kú tán ọ̀tọ̀ làwọn tó tún máa jẹ kódà kò lè tọ́ sí bàbá àtìyẹ ẹ wo ìyàwó bọ́mọgbò bá sọ ọmọ rẹ̀ ńkọ́ kódà kó tún jí ọmọ rẹ̀ gan kó tún jí ọmọ rẹ̀ kódà kọ́mọ yẹn tún jí ọmọ rẹ̀ bàbá mi ló máa jàǹfààní ẹ̀ torí ìyàwó máa ní ọkọ mi ó máa ní boyfriend mi kò lè mú díẹ̀ dúró láàrin ọdún kan torí ẹni tó ti ń cheat kọ́kọ́ tó kú ni ò wá nílé cheat ẹni tó ń cheat yẹn kọ́kọ́ rẹ̀ tó kú ṣé kò ní máa fẹ́ra wọn lọ ọgbọ́n mi ẹni tó kú ni mélòó ọmọ tó mú lọ́wọ́ kí ni fẹ́ fọmọ jẹ kí ni fẹ́ fún aṣọ wo ganan fẹ́ rà fọmọ tọmọ gbò tí níní tọmọ ò ti ní nǹkan má jẹ ǹtàn ìyá ìyàwó fámílì ìyàwó náà ń gbádùn lọ n tó bá fún ìyá ẹ ìwọ̀nba tó bá fún ìyá tó bá fún bàbá lásìkò yìí ó ní àǹfààní tiwọn ẹni kú ni tiẹ̀ gbé gbàdúrà kó di orí rẹ̀ mú pé gbogbo ẹ̀dá tó ní kó o ṣiṣẹ́ láyé kó o má jèrè rẹ̀ ọ̀run kó fi kú òjijì palẹ̀ wọn mọ́ ikú ń gbóná tí Mohbad kú tó fi jáde láyé ikú ìnira tọmọ yẹn kú tó fi jáde láyé ní kọ́lọ́run fi palẹ̀ gbogbo àwọn ọ̀tá èmi Tẹ́niọlá ọmọ ológun ọ̀dà tó ní kí n má rí ògo tèmi lò láyé ó ní kí n kú tán ní kí ògo mi tó fọ̀ ẹ̀dá náà máa kú ṣáájú ògo rẹ̀ ẹ̀dá náà máa kú tilétilé gbogbo ohun tí ẹ̀dá náà bá kó lọ láyé ó máa parẹ́ lójú ayé wọn ni wàá wá tún wá gbàdúrà kan sí wípé ẹlẹ́dẹ̀ mi o ẹlẹ́dẹ̀ mi Tẹ́ni ọmọ ológun Ọpẹ́yẹmí ẹlẹ́dẹ̀ mi Ọpẹ́yẹmí mo ké pè ọ́ 77 mo ké pè ọ́ ni o ní wákàtí àti ọ̀wẹ̀ mo pé kádàrá mi wá síwájú wọ Olódùmarè mo gbé kádàrá mi wá síwájú ẹ̀ má jẹ́ n jìyà jẹ dànù má jẹ́ n ṣiṣẹ́ àṣedànù má jẹ́ n ṣiṣẹ́ àṣedànù láyé jẹ́ n ṣe àṣejèrè torí àṣejèrè lálákànṣe kí n máa ṣe àṣejèrè ní gbogbo ayé mi àṣejèrè ní kémi máa ṣe o èmi Ọpẹ́yẹmí mi ò gbúdọ̀ sí àṣetì mi gbúdọ̀ sí àṣedànù mọ́ tọ́dà tá a bá yálà tí mo bá ti ń ṣe àṣedànù tipẹ́ tí mi ti ń ṣe àṣe má lè jèrè iṣẹ́ mi láti òní tí mo ń gbọ́rọ̀ yìí lọ mo gbúdọ̀ máa ṣàṣejèrè ni ìwọ orí mi àpérè orí mi àpésìn orí lẹjà fi ń labújá o
bẹ́ẹ̀ ni orí ẹni ní gbéni lọ́jọ́ gbogbo wọ́n nígbà tí orí ń gbéni níbo ni òrìṣà òkè ń wò orí mi gbèmí níjà o má jẹ́ ń ṣiṣẹ́ àṣedànù láyé jẹ́ ń ṣe àṣejèrè má jẹ́ ń ṣe òwò àṣedànù gbogbo ẹ̀dá tó ní mọ́ ṣiṣẹ́ kóun máa jèrè iṣẹ́ tèmi ọ̀run kó fi ìbínú bá yín lálejò iye ẹ̀ṣẹ̀ àìmọ̀dí mi ní jẹ ìyà jẹ gbé Mohbad jẹ ìyà jẹ gbé má fi irú ẹ̀ tọrọ ògo rẹ̀ dára láti fi tọrọ ṣùgbọ́n má fi ìgbésí ayé tó lò tọrọ láti bàràbàrà tọmọ yẹn bàrà tó bẹ̀rẹ̀ ìrìn àjò ìgbésí ayé ẹ wo ibi tó láǹdì sí ó tún wá láǹdì wérewère ó tún wá kúrò láàrin wọn ṣùgbọ́n wọn jẹ́ kó lọ kò lè possible kò ní lọ láàrin àwọn drug addicts àwọn cartel kò lè kúrò láàrin wọn ó wá kúrò láàrin àwọn cartel tán wọ́n dẹ̀ wá búlì rẹ̀ ṣé wọ́n mọ̀ pé búlì tí Naira Marley ṣe búlì tí Sam Larry ṣe harassment in public beating everywhere fear tí wọ́n ti kó sínú ayé ọmọ yẹn ń ló fún àwọn ọ̀tá láǹfààní láti lè penetrate wọnú ìgbésí ayé ọmọ yẹn torí hospital wọn jẹ́ kí wọ́n tọ́jú ẹ̀ gan nílé ìwòsàn bí a ṣe gbọ́ according to her friend wọ́n nílé ìwòsàn gan tó bá débẹ̀ gan ni wọ́n ní tọ́jú ẹ̀ lọ́mọ yẹn ṣe pariwo jáde lórí live show pé òun ò fẹ́ kú o wọn tọ́jú òun ló fi sáré pariwo ohun tí wọ́n táwọn ndla fún un mú lè ẹwẹ́nu wọn dẹ̀ fẹ́ tọ́jú òun lọ hospital wọ́n nígbà míì tó bá dé hospital gan náà kàn máa fún paracetamol ni that is what ọmọ yẹn fi ní private doctor tó ń wá ń tọ́jú ẹ̀ ẹ wá wo private doctor yẹn tó ń wá ń tọ́jú ẹ̀ yẹn ìyẹn náà tún lóhùn sí nílé a dẹ̀ gbọ́ pé Naira Marley sọ nínú ọ̀rọ̀ rẹ̀ Naira Marley ní lòun sanwó hospital rẹ̀ definitely ó possible pé doctor tí Naira Marley fún tàbí tí wọ́n gbà fún doctor yẹn tó ń wá ń tọ́jú ẹ̀ yẹn wọ́n ti pè yẹn pé kó mọ̀ sí lára ń dìgbà náà sẹ́wọ̀n bí kèsì yẹn ṣe ń lọ so that wọ́n á lè ẹlòmíì máa lè ọ́fà wọn báwo nìyẹn ṣe ronú pò ní nọ́ọ̀sì láti Ogun State ní nọ́ọ̀sì ti wá sí Èkó ẹ dẹ̀ rí pé ṣé bá ń lórí ṣé kìí ṣe plan work mọ́kànlédé lọ mú ọmọ kan láti yàn ní Ogun State ló ti wá sí Èkó láti wá tọ́jú ẹ dẹ̀ rò pé nọ́ọ̀sì ni it's not a plan work dókítà tó yẹ pé tó bá pe nọ́ọ̀sì rẹ̀ tẹ́lẹ̀ tó ń tọ́jú ẹ̀ kò kí jẹ́ níṣẹ́jú ní ẹ̀ẹ̀mejì ó ń sáré bọ̀ nìyẹn àwọn àní nọ́ọ̀sì sọ pé òun ò wà available nọ́ọ̀sì rẹ̀ ò wà available so that ló fi àǹfààní sílẹ̀ tó gírí fi lanu táwọn àdàmọ̀dì fi rí bí wọlé sí lára láti lè fi gún ní abẹ́rẹ́ kú ìgbésí ayé tèmi ògo mi máa dàbí ògo Mohbad but ìgbẹ̀yìn ògo tèmi ò ní rí bí ògo Mohbad ògo tó tàn ni ògo tó kárí ayé ṣùgbọ́n ògo tèmi kò ní rí bí bó ṣe rí yẹn ìgbẹ̀yìn ògo tèmi ìgbẹ̀yìn ayé mi kò ní rí bí gbẹ̀yìn ayé Mohbad kò rí ìfẹ́ nígbà tó wà láyé kò sí ìfẹ́ fún ọmọ yẹn nígbà tó wà nílé ayé gbogbo àwọn tó surround àti family they don't love him ìfẹ́ ojú ni wọ́n lò fún ó tún kú tán wọ́n tún lò fi ojú lọ ọmọ ìtún kú tán kò rí justice nígbà tó wà láyé ìmọ́lẹ̀ kò rí justice fún àwọn tó búlì rẹ̀ fún àwọn tó harass ẹ̀ gbogbo àwọn tó ṣèkà fún ọmọ yẹn ò rí justice tó fi jáde láyé ó tún kú tán wọ́n tún pa tán justice rẹ̀ ó tún dọ̀run kò tún sí ààyè justice kò sáyè justice kò sí justice ní gbogbo nǹkan kalẹ̀ kódà kan fún ẹlẹ́wọ̀n ọdún 2 ọdún 3 kò sí justice torí pé ẹni tó kanlẹ̀ ṣe kàí ó lọ score free wọ́n lè ní kán fẹ̀wọ̀n gbára a gbọ́ pé wọ́n ní àwọn Supreme Court wọ́n ti ní kí Naira Marley kó wá jẹ́jọ́ nílé ẹjọ́ lórí oògùn olóró tó ń ṣe Supreme Court ní tí wọ́n ti gbẹ́jọ́ rẹ̀ lọ sí Supreme Court kí ni ló máa bá bọ̀ wá so Sam Larry wá ń kọ́ kéèsì títí ẹ̀ simple lẹ́yìn tó ń lùyàn kiri Naira Marley wà nínú ilé tiẹ̀ ni ó rán sẹ́ta ẹni tó wá rán òun tiẹ̀ ó kàn lọ fẹ̀wọ̀n ọdún 2 gbára kódà láàrin ọdún 2 yòókù lè mọ́ sí Nàìjíríà kò travel out ó lọ dúró sọ̀rọ̀ fún ọdún 2 ẹ̀kan gbọ́ pé ó wà ní kóòtù ó wà ní prison kò sí ní prison mọ́ ó ti ń ṣe fàájì rẹ̀ gẹ́gẹ́ ní rí online kódà tó máa post gan irú wọn wà máa purọ́ fún pé máa ní admin irú wọn náà máa ń gbọ́ tó máa ṣe admin Sam Larry ló ń post ó bá post kíní kan bá admin àwọn fọ́tò mi tó bá yà wọ́n lè ní when Sam Larry go to kíní kan
when Sam Larry ṣe kinní kan, when Sam Larry was in kinní kan, when Sam Larry was in Dubai, and ó sì wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n wá máa sọ fún bí wẹ̀ pé bóyá ó ti láwọn picture yẹn tipẹ́. Wọ́n wá máa láàdì mí ni. Wọ́n máa láàdì mí don't post. Wọ́n ò ní sí nínú Nàìjíríà. Gbàdúrà sẹ́ pé ìgbésí ayé rẹ, ìgbẹ̀yìn ayé rẹ, gbogbo ìrìn àjò ayé rẹ kò ní dàbí tí Mohbad Aloba. Àwọn òbí ẹ̀ náà wà carelessness tó rọ́mọ yẹn jìyà. Mi ìdẹ̀ fẹ́ jẹrú ìyà yẹn. Mo ti ń jẹ lọ́wọ́ báyìí. Ó dẹ̀ gbúdọ̀ dópin nínú ayé tèmi. Many people máa sọ pé tẹ́ni mọ́ sọ̀rọ̀ rẹ mọ́. Ó dà kébì náà pa mọ́ra kí n kú bí Mohbad ṣe kú. Èmi lẹ̀ ń bá wí ní dá yín lò. So bí Mohbad bẹ́ẹ̀ ṣe ní kí Mohbad náà dákẹ́ nù. Ọmọ yẹn dákẹ́ ni títán. Táwọn alámí fi rí ibi wọlé sí lára tán yẹn pádànù. Ìgbò kú tán. Ariwo tí ò pa síta. Ẹyọ kan tó pa gan ẹ tún ti change ẹ̀ mọ́ lọ́wọ́. Ẹyọ kan tó pa ẹ tún ti change ẹ̀ mọ́ lọ́wọ́ pé irọ́ ni. Kémi má sọ. Gbogbo tó bá ti ṣe mí ìta láti máa sọ. Kò kàn mí. Ọba ló láìkì ẹ̀ kò kàn mí. So that tí ẹ bá ti ṣèkà yẹn, ayé ò lè mọ sọ pé ó sọ báyìí nígbà kan báyìí. Ó sì pariwo báyìí o. Ó ti dárúkọ àwọn èèyàn báyìí o. Ó ti sọ nǹkan báyìí o. Kì í ṣe pé ẹ ní mọ bí tí ẹ fi kú mi kọ ẹ lè mọ̀ pé ìjọba Nàìjíríà ò jẹ́ ìsinmi o àtàwọn Yorùbá nation. Wọ́n jẹ́ ń gbádùn o. Wọ́n jẹ́ ìsinmi o. Wọ́n là bú ọ̀gá àwọn. Wọ́n lè fi á lọ́rùn lẹ̀ láti gbà náà. So tí ẹni tí bá ti ṣe mí, àwọn Yorùbá nation ní kẹ́ hold àti Nàìjíríà Tinubu APC ní kẹ́ hold o. Torí wọ́n threaten mi gidi gan. APC ń threaten mi gidi gan ni every day nínú inbox. Àwọn èèyàn wọn APC yẹn tó wà nínú Yorùbá nation. Wọ́n threaten Tẹ́ni ọmọ ológo and their APC. Mo wà nínú team, mo wà nínú group tẹ́ ti ṣe meeting o. I was there. So if anything happen, ẹ hold Yorùbá nation into ransom. Àwọn APC àárín wọn máa dárúkọ wọn later. Ṣé wá rí Tinubu, ẹ hold Tinubu ransom. Torí pé MC Olúọmọ, àwọn ọmọ rẹ̀ ti wá nínú inbox mi rí o. Wọ́n sì ní àwọn ò ní gbà o. Àtolórí yín nínú Yorùbá nation. Ẹ dẹ̀ ti sọ pé ẹni kẹ́ ẹ pa, aníkẹ́ pa, aníkọ̀ pa ẹni, aníkà pa ẹni. Ká pa ẹ dànù ni. Ẹ sì lè rémi pa. Torí gbálẹ̀ ń pẹ́ ní pé pa o. Gbàdúrà ìgbésí ayé tèmi ò ní rí báyìí bàlá báyìí. Bàbá ọmọ ní Naira Marley kọ́ ló pọmọ. Ó ní Zlatan ni. Ìyá ọmọ ní Sam Larry Naira Marley ló pọmọ. Ẹ rí pẹ́nu ìyá àti bàbá òkò. Àwọn Labour Party Ìyábọ̀ Òjó àǹkó tó ń tojú pé àwọn náà lọ sọ fún ìyá ọmọ pé kó máa pariwo Naira Marley. Ṣé wá rí pé ìyá ọmọ yẹn máa lọ scoff pẹ̀lú ariwo Naira Marley tó pa. Àánú wọ ìyá yẹn ṣe mí gan-an ni. Ọ̀rọ̀ pé ó ń gbádùn. Ẹ rí pé ìyàwó kò sọ ó nípa Naira Marley débi tó máa sọ ó nípa Sam Larry. Ẹ rí pé kò mention ẹ̀. Ẹ̀gbọ́n ìyàwó gò sọ nípa búlì tán ti búlì ọmọ yẹn. Ẹ wá wò lénìí. Ṣé rí pọ́n dá ẹjọ́ rò, ẹjọ́ ti dà sígbó. Mohbad jẹ̀bi, ó jẹ̀bi láyé ó tó jẹ̀bi lọ́run dán. Ó tó jẹ̀bi dọ́nà ọ̀run. Ó lé o. But spirit Mohbad yẹn lágbára. Ṣùgbọ́n tó bá wá lè ṣerú spirit yìí Mohbad. Bí ìdájọ́ yẹn ṣe lọ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn, wẹ́ ó lè lọ sinmi o. Bọ̀ tó bá jẹ́ pé kì í ṣe bẹ́ẹ̀ bó ṣe rò èyí ló ṣe rí, ó gbúdọ̀ nísinmi tó máa fi yọ wọ́n dànù. Ó gbúdọ̀ sinmi o. Bẹ́ẹ̀ ni ó gbúdọ̀ nísinmi tí gbogbo wọn fi máa kú lọ́wọ́ ọ̀wọ́ dànù. You get it? You get it? Mohbad, you get it? Tó bá jẹ́ pé gbogbo tí wọ́n kà lẹ́yìn, tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ ni lọ sùn láyé olùgbàlà títí dọjọ́ ìgbéǹde kó lọ sinmi. Bọ̀ tí kò bá rí bẹ́ẹ̀, ó gbúdọ̀ nísinmi o. Àtẹni tó ka news ìrọ́lé ẹ lórí, ara àwọn ọmọ wọn ni kò ti bẹ̀rẹ̀. Ẹni tó wá jẹ́rìí èké bẹ̀rẹ̀ látorí ẹ̀. Kódà tí àwọn òbí rẹ̀ bá mọ̀ tí wọ́n ń parọ́, nà wọ́n ń pàṣán ẹgbàá. Fámílì rẹ̀ tó wá ń ṣe yẹ̀yẹ́ lórí burial ground rẹ̀, fi wọ́n ṣe lẹ́yà ta gbangba. Fi wọ́n ṣe lẹ́yà ta gbangba. You get it? Ikú yẹn ti lọ́wọ́ ọ̀nà bá ń gbọ́ ikú tó pa Jésù. Kò sí ìdájọ́ fún. Ṣé rí ó ní kéèsì, ikú Jésù ò ní kéèsì. Ọlọ́run. Ikú Jésù ò ní kéèsì. Hello? Ikú Jésù ò ní kéèsì. Now, mo ń gbọ́ yín. Ṣé ikú Jésù ní ó ní kéèsì ni? Mo ń gbọ́ yín. Ẹgbọ́n mi náà ṣe rí ṣe bí investigation aláwọn ṣèṣe
ṣé wọ́n ṣì máa lọ sí court àbí wọ́n ti parí ẹ̀wọ̀n tí dá ẹjọ́ náà. Àwọn ti sọ fún wọn ti fún investigation wọ́n dẹ̀ kí wá ní tó kù lẹ́nu tó máa gbé lọ sí kóòtù lónìí yẹn à ń gbọ́ lọ. Àná Ọlọ́run á ṣe àwọn alọ́ba ṣọ́ọ̀tì lọ gba lọ́ọ̀yà wọn gbọ́dọ̀ jẹ́ kí state gba lọ́ọ̀yà fún wọn because tó bá gba lọ́ọ̀yà nǹkan tí wọ́n rò ní kóòtù náà máa dá because ní ìsinyìí then àwọn prime boy ṣé ọ̀rọ̀ ẹkún kan lélẹ̀ tí ẹ máa sùn káàkiri o òkè tó ní mo wo ṣó kan ní àná àbíjọ́ wo ni tó jẹ́ pé ìyá yẹn kàn ń sunkún kiri ní ẹgbàá mi òkè nìkan this is not time to cry this is time to buckle up and put on your thinking cap tẹ máa fi gbé fáàtì ọ̀rọ̀ sílẹ̀ nǹkan tí ọmọ yẹn bá mọ̀ tó bá jẹ́ pé ó fa ìjà ní ọjọ́ yẹn tó bá ta sí létí kó sọ because Wùmí kò sí ẹ̀mí mi sọ fún mi pé Wùmí mọ̀ ń pa kínní yìí so Wùmí ò lè sọ pé mo mọ̀ ń pa ẹ̀ torí nọ́ọ̀sì tí wọ́n ní wọ́n pè wá tó wá sínú ilé tí Wùmí dẹ̀ gbà tí òkè tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn ìgbà tí torí according to nǹkan tí mo gbọ́ gbà tí láìsí ni mo wo kíní yẹn lórí TV sí o wọ́n dẹ̀ sọ pé bí nǹkan 0200 hour that is bí 2 òru náà ní ọwọ́ bẹ̀rẹ̀ ọwọ́ 2 òru jọ Monday that is ìgbà tí wọ́n lọ kúrò ní pàṣẹ yẹn ní bí 11 wọ́n ní 2 òru ni kíní yẹn bẹ̀rẹ̀ tó bá jẹ́ pé lóòótọ́ bí kíní yẹn ṣe rí nìyẹn ní 2 òru ló bẹ̀rẹ̀ ìgbà tí ìyá Mohbad pè tó lóun rí fìrí tó pé ọmọ yẹn àmọ́ àsìkò tó pè ìjọ Monday ló lóun pè ṣùgbọ́n lọ́làáfíà ló wà ó sùn ó ṣe sọ pé mọ́mì ibi tá lọ lánàá ìjà máa ṣẹlẹ̀ Mohbad ò máa sùn mọ́jú ó máa sọ pé wọ́n ń rò wọ́n owó yẹn máa dẹ̀ ṣe é ró máa kò ṣe sọ bẹ́ẹ̀ àbí then ìgbà tí kinní yẹn tún rí bẹ́ẹ̀ tán tún ní wọ́n pe bàbá tí wọ́n tún ní wọ́n ń bọ̀ ní ọjọ́ yẹn gan ní ọjọ́ Tuesday yẹn wáì tó ṣe sọ fún pé òkè wàhálà Mohbad ti yá wọn àti yanjú ẹ̀ padà sílé wáì so nǹkan tó wà ń bẹ̀ ni wípé àwọn pípù yìí ṣẹ́rí court bí ọ̀rọ̀ court ṣe rí nìyẹn níbi gbogbo ẹni tó bá ní lọ́ọ̀yà tó gbóná tó dẹ̀ mọ ẹjọ́ tó mú ẹjọ́ rò gangan ló máa ń win ní kéèsì kì í ṣe ẹni tó jẹ̀bi ló máa ń win ní kéèsì o àbẹ́ni tó jàre ló máa ń win ní kéèsì o àwọn tó bá lè máa mú àwọn key points yẹn jáde okay ẹni tó máa ń win ní kéèsì nìyẹn nǹkan tó ṣì rí sìn yìí kò tí àti lè máa sọ̀rọ̀ because preliminary report náà fún wa àmọ́ ẹ̀pẹ́ tó máa fi dé o àmọ́ ẹ̀pẹ́ máa sọ pé òkè o Mohbad o nǹkan ó mu nǹkan wà lára ẹ̀ o ó lo nǹkan o wọ́n sì máa gbà wọ́n yẹn wá o but at this junction àti ríbi tí wọ́n fẹ́ da orí ẹjọ́ yẹn sí wọ́n fẹ́ dorí ẹ̀ kọ́ wọ́n ní àwọn Mohbad wọ́n ní láti lọ gba independent lawyer mo wà lórí program freeze lọ́sàn-án mo ń gbọ́ bí lọ́ọ̀yà Naira Marley ṣe ń sọ̀rọ̀ ìsọkúsọ dẹ̀ ló ń sọ àmì iṣẹ́ ìsọkúsọ náà lọ títí tí ó ń ṣiṣẹ́ owó ẹ̀ náà la máa pè é bó dẹ̀ ṣe ẹgbẹ́ mẹ́gbọ́n máa sọ pé all lawyers are liars ẹni tí ẹni bá ti lè pa ẹrọ́jú tó lẹ̀ ti lè make case ara ẹ̀ òun ni Naira Marley àbí kí náà pè ó lè commit a crime by proxy nígbà míì èèyàn ní láti sún èèyàn lè àwọn tó ń jẹ́ pé assassin killer nǹkan ṣebí àwọn èèyàn máa ń ràn yàn lọ pààyàn ni so àwọn láti ṣe ìwádìí ọ̀rọ̀ yẹn níbi tó ti dé sìn gbogbo ọ̀rọ̀ yẹn ti rí yam skata gbogbo ẹ̀ ti dàbí yẹn pọnyọ́rin unfortunately àwọn ọlọ́ba and unfortunately ni wípé ìyá ti lọ jókòó ó ti lọ pàdé àpò pọ̀ mọ́ àwọn ìyàwó so bàbá yẹn nìkan ló dá wà báyìí ní ìsìn ọlọ́run ló dẹ̀ máa jà fún wọn o ọlọ́run ló máa jà fún wọn because otherwise kíní yẹn mo ṣe ń wo gbogbo wọn yẹn prime boy àti nọ́ọ̀sì nìkan ló máa ṣe. no prime boy ò lè ṣe wọn bí irọ́ o prime boy nínú ọ̀rọ̀ yìí tí wọ́n ló fẹ́ yìí tí wọ́n ní argument. ó fẹ́. ẹ̀gbọ́n nǹkan tí ọlọ́pàá yẹn sọ wọ́n ló fẹ́ hì tiẹ̀ ó wáá fi ọwọ́ gbá so òun ló ṣe sábàbí bí ọwọ́ ṣe ń dùn tó ṣe rẹ́ pé. náà kò wá sí kéèsì mọ́ Mohbad ló fọwọ́ ara rẹ̀ gbá náà sọ yẹn. irọ́ bàbá gbẹ́jọ́ ṣe kiri kọ́ nìyẹn ẹ láti lọ tún gbọ́ because under suspect náà gbé òun sí under suspect òun kọ́ ni prime suspect nurse ni prime suspect wọ́n wá fi second suspect ẹni tó introduce nurse third suspect
wọ́n máa sọ pé prank because òun ló ṣe sábàbí Bọ́lá lọ. wọ́n fi jà because ká ní ẹ̀sùn gbọ́. Ẹ̀hún náà ni ẹ̀fẹ̀ gbà ní lórí yẹn ṣe ẹ̀fẹ̀ gbọ́ mà kò sí bí ò ṣe nínú kéèsì wọn ní sùúrù wọ́n ti clear ọ̀rọ̀ yìí now ó fẹ́ Mohbad wọ́n ní wọ́n ń fa wà pé àwọn ọmọ ọ̀tá wà níwájú Mohbad fẹ́ dẹ̀ ó dẹ̀ wà lókè ó fẹ́ bọ́tìlẹ̀ ọ̀rẹ́ dẹ̀ ni kó má bọ́lẹ̀ kó jẹ́ kó lọ clear road Mohbad dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bínú ó fẹ́ ìtì ọ̀rẹ́ ó ti clear náà yan mi pé kí sọ ló fa ìjà ẹ̀ òun ló bá ágìw lọ́ọ̀yà ẹ máa gbọ́ mi lọ́ọ̀yà ọmọ yẹn máa sọ fún yín wípé case close òun tó lọ́pàá máa sọ fún yín nìyẹn lọ́ọ̀yà àti ẹ̀ ló máa parí iṣẹ́. Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀ àdúrà kó rí bẹ́ẹ̀ ni nǹkan anything sí prime. 2 minutes ẹ pè mí padà ẹ lò ẹ bá ti pè mí padà ẹ jẹ́ kí n gbé kọ́ọ̀lù àwọn èèyàn ń pè gan ẹ jẹ́ n tún gbé kọ́ọ̀lù ẹlòmíì ẹ má jẹ́ ká máa pẹ́ lórí ètò màá tún pè yín padà ó yẹ ẹ pè padà ẹ pè mí padà ẹ jẹ́ kí n pick another call ẹ̀yin ní kọ́kọ́ lẹ máa gbójú agbolé ni ẹ jẹ́ n gbé another call. Hello ma. Mo ń dá yín lò ẹ kalẹ́. Ẹ ṣe ma yes ma ṣe rí ọ̀rọ̀ yẹn ẹ mọ̀ nǹkan èmi tẹ́mi rò rè o ìyá ẹ̀ ló da ẹjọ́ yẹn rú ṣé ẹ̀ ń gbọ́ mi. Ìyá kọ́. Tó bá ṣe pé ẹgbọ́n mi ẹni ẹgbẹ́ ẹ máa gbọ́ pọ́ǹtì mi mà. Ṣé ayé nǹkan tí mo rò rè tó bá ṣe pé abiyamọ tó jẹ́ abiyamọ tó sán lórí ṣé ẹ̀ ń gbọ́ mi. Bẹ́ẹ̀ni. Nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ rè o ọjọ́ tí wọ́n ti lè ìrísí ni pé ìgbà tí wọ́n pè yẹn tí wọ́n ti lè pè pé ẹ má wà mọ́. Wọ́n wá débẹ̀ tán bẹ̀rù rẹpẹtẹ. Ìyá yẹn yẹ kó máa fa Wùmí lásọ yá ni. Yóò dà fún yín. Kó máa gé jẹ. Ẹ wò ń kà mí lára mo ń sọ̀rọ̀ ẹ máa rí bí mo ń pariwo kan. Kó máa gé jẹ kó máa bú jẹ. Wùmí á máa jẹ́wọ́ nǹkan tó ṣe. Ọlọ́run ibẹ̀ ni àwọn celebrity tó wà bẹ̀ wọ́n máa ti fọlọ́pàá kó gbogbo wọn. Nígbà tí ìyá bá ti pò nínú pọ̀ ibẹ̀ náà máa ti pe ọlọ́pàá máa jọ kó gbogbo wọn papọ̀ ẹjọ́ mà ọ̀rọ̀ tó ń sọ yìí nísìnyí ibo náà ti dárúkọ Wùmí bẹ̀ kí ló dé tí ìyàwó òfin lè pe nọ́ọ̀sì tó yẹ pé ọ̀rẹ́ ọkọ ló lè pe nọ́ọ̀sì. Àbí ibo ni Wùmí lọ ibo ló wà tí wọ́n fi tọ́rẹ̀ fi dipọ́ rẹ̀ ló ń pé káwọn fún ní nọ́ọ̀sì. Ìyá mi kò sí àyè fún mi láti sọ̀rọ̀ ẹjọ́ ní lálẹ́ yìí torí pé ẹni kíkà lọ 2 minutes tẹ́ bá rí ìyá kan tó yẹ pé kò sí ẹni pé òun kò lọ pọ̀ ọkọ ẹ̀ rárá òun kọ́ ló pa o ọkọ fẹ́ lọ wo ìyá ẹ̀ ó dẹ̀ ní accident lójú ọ̀nà obìnrin yẹn dẹ̀ ti fẹ́ fún 5 years mọ̀mọ́ tí mo mọ̀ ní mi kò lè dárúkọ wọn ni torí ìyá ẹ̀ náà lórúkọ so ọkọ dẹ̀ ní accident lójú ọ̀nà ó dẹ̀ ń pe ìyàwó pé òun ti fẹ́ lọ́dọ̀ ìyàwó ó dẹ̀ ń pe ìyá ìgbọ́n mo ti fẹ́ lọ́dọ̀ yìí ó dẹ̀ ní accident gbà tán máa pè ya wọ́n ní kí ìyá gbé fóònù fẹ́ lómi wọ́n wá sọ fẹ́ni tó mi yẹ pé ọmọ ẹ̀ ti kú o ìyàwó àwọn ẹbí ọkọ náà lọ gbéyàwó nílé ìyá mi ọmọ 3 tó bí yọ ọkọ gba ọmọ 2 ó kó wọn lọ sí Ghana ìyá tó súnmọ́ mi dáadáa ni ìgbà tábúrò mi ṣe marriage ìyá ẹ̀ ló ra nǹkan tó mọ iye tó tẹ ìyá tó fi ṣe marriage ní ìyá tí mo tán gbọmọ 2 lọ́wọ́ yìí after 20 years tó ojú ẹ̀ ká àwọn ọmọ méjèèjì mọ́mí ó ní mọ́tò 3 wọ́n gba mọ́tò 2 èyí tó wà ní mẹkáníìkì ni wọ́n máa yẹn rí ta tó fi rí owó wọ mọ́tò wá sí Ògìjò láti Èkìtì wọ́n gba ọmọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ ìyá ò ní action kankan yóò lórí burúkú ní ìyá tó bí ọlọ́ inú kan bí pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n gbọ́ lẹ́kọ̀ọ́ orí mi kàn gbóná ni pé yóò fò níyà ẹ̀ ọjọ́ yẹn ló máa ti lójútùú káàkó bí ayé ṣe ń dé báyìí pé Wùmí mo pè é lánàá orí ìgbọ́ kò sọ pé kí ló sọ mọ́ mi kí ló mu kí ló jẹ ibo lẹ sí rí nọ́ọ̀sì ibo lẹ sí rí kinní kan tó ọkọ̀ fà lásọ̀yà tó dì lẹ́yìn tó wọ́n gbà tí ó gbà tí ayé jókòó lé nu ọlọ́run gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ ni ìyá Wùmí máa sọ ẹ wo nǹkan tó sọ ń sìn ibo lẹ sí lọ́rọ̀ Wùmí bẹ̀ mọ̀mọ́ tí mo sọ yìí after 20 years tó padà rí iye ọkọ rẹ̀ jẹ́ kó yá ọmọ pé wọn níyà at the end of the day ọlọ́run ti bá àwọn ọmọ yẹn ṣe ọlọ́run ti gbàdúrà ẹ̀ padà o gbà tí ìyá ọkọ kú lẹ́sẹ̀ wá padà rí àwọn ọmọ yẹn náà ti wá dáa gbogbo ogún tí ìyá wa gbà yẹn ìyá ta ó fi tọ́jú àwọn ọmọ yẹn ni àwọn ọmọ yẹn náà ti wá di Kagana ọ̀rọ̀ tí mo sọ yìí ìyá yẹn ló fa gbogbo orí burúkú yóò sì yẹn kárí pé wọ́n ṣe débẹ̀ lọ́jọ́ yẹn kí bàbá fẹ́ ṣe ọkùnrin yóò máa rẹ̀ sára nínú àwọn o ti ẹ̀ náà kankan o kàn wá ń bẹ̀ yóò ṣe wá jókòó lórí burúkú inú ìyá rẹ̀ bí kí n rí báyìí kí n fọ́gi mọ́ lórí ni. bí a sọ Oríyọmí nínú rẹ tiẹ̀ ń bíu mo lè yọ ìmọ̀ sọ̀rọ̀ ṣe ní ó nínú rẹ kàn bíu. bí mo ṣe ń gbọ́ àwọn báyà rẹ̀ ó náà ní fòfòfò pé yóò fò ok ẹ kò tí ẹ̀ ní action kankan ó kàn báyàwó yẹn pé ó pọ́ mọ́ òun ó pa ó ti fẹ́ pa tẹ́lẹ̀ àgbà tó pa
mo pè ẹ́ ṣé mi ò pè ọ́ ni wọ́n tí mo pè tó ní ìsinmi ká nígbà tó ti pè mí bóyá mo ti ní tí ń fún mú lé ó pé bàbá rí ó pè mí ó tún ní ká má wá mọ́ n tún wá ń bọ̀ ẹni kí ni ìbéèrè mi mo ní ìbéèrè tó pọ̀ ẹ máa sọ̀rọ̀ yín lọ kí ni dísì tó fi ní kí bàbá padà nítorí pé ó ti padà mọ̀ pé bàbá ló ń bọ̀. tí wọ́n fẹ́ sún jẹ ni ìgbà tó ní pé káwọn òbí ò padà. irọ́ o ìgbà tí ìyá náà ní kó máa bọ̀ gbà tí wọ́n á gbọ́ tí ìyàwó á sọ fún wọn pé bàbá rẹ̀ sọ pé bàbá àwọn jọ ń bọ̀ ni wípé bàbá sọ pé apá abo ni hospital wo ni náà wá ní pé bàbá náà sì ti wá pé bàbá wọ́n ti mọ̀ pé bàbá involve. mi kì í sùn láì wo ètò yìí mo gbọ́ understand gbogbo nǹkan tẹ̀ ń sọ nǹkan tó ń bù mí ni pé ká sọ pé first day yẹn tí wọ́n débẹ̀ tí wọ́n bá àwọn èrò rẹpẹtẹ tí ìyá bẹ̀rẹ̀ sí ní bu méjì tí ò ti ẹ̀rọ ní pé bóyá ó fọmọ sáyé àbí ò fọmọ sáyé tó bá yẹ pé abiyamọ tó ní tààrà ọmọ tó jẹ́ ìyá tó jẹ́ alálùbáríkà ìyá ni tó bá ti po wù mí nínú pọ̀ I'm sure pé àwọn celebrity tó wà níbẹ̀ wọn àpọ̀ ọlọ́pàá wọ́n máa jọ kó everybody lọ sí station ni ẹ jẹ́ kí n sọ fún yín ibi tó máa ti ń bá wù mí sọ̀rọ̀ ibẹ̀ ló máa ti sọ àwọn nǹkan tó rí àtẹ̀tórí àtẹ̀tí òrì tí ìyá sì bá yé ẹ̀jẹ̀ náà tó ti kọ́kọ́ fẹ́ yín ba gbogbo pátánà ayé ẹ̀jẹ̀ àtọ́jú àtàrà gbogbo ara ẹ̀ ibẹ̀ ni àṣírí máa ti tú mo ti ẹjọ́ iṣẹ́ ni ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ máa rí pé mo sọ pé wọ́n ti dẹjọ́ rú láti bẹ̀rẹ̀ ìyá yẹn ti ya wèrè ìyá yẹn ń ṣẹ̀yà gidi kò dẹ̀ ṣe nǹkan tó fi lè jèrè ọmọ bó ṣe wà yẹn ìyá yẹn máa pápẹ́ yìí ni. wọ́n ti dá mi 10 million fún gbádùn ti dé. sẹ́ríbi tó jókòó sí yẹn tó bá sì lè béèrè owó lọ́wọ́ àwọn owó yẹn àwọn owó tọmọ yẹn gbà tó máa ti náà fẹ́ pín owó wọ́n máa parí iṣẹ́ ìyá ni ṣé bẹ́ẹ̀ bẹ́rẹ̀ tán fún ọmọ tọmọ fi ń sun ohun wèrè nígbà tí ìyá ń lọ bí ọmọ tọmọ ń sùn ọmọ tó sùn mọ́jú tó tún jí láàárọ̀ tó tún sun ànádà òun tó tún jí ní ọ̀sán. láago 2 ọ̀sán. tí mo dẹ̀ wà bẹ́ẹ̀ fọjọ́ mẹ́wàá bóyá nítorí pé ọmọdé ìyá mi láwùjá àwámọ̀ tún mọ tọ́jú ọmọ ti wà how come. ó dẹ̀ bèrè pé kí ló dé tó fi ń sùn àsùnfẹ́ pa. ojú tó là kalẹ̀ fún ọjọ́ mẹ́wàá ó ṣe ní pé má dáná fún lẹ́nu jẹ́ kémi dáná fún kí wá òbí ó máa sùn olórí burúkú tó máa ń sùn yẹn. ẹ wò ìyá olórí burúkú nìyẹn ọmọ yẹn ó tọrọ wáyé ìyá wá sáyé ni mí ọlọ́mọ ẹjọ́ yẹn ò tiẹ̀ nítumọ̀ náà kò nítumọ̀ tọ́hún sí tí wùmí ò ti lè sọ kankan yẹn ẹjọ́ yẹn ò nítumọ̀ wọ́n ti dẹjọ́ yẹn lóko sí kankan nù ẹ̀. ẹ kú ètò apá yìí ò ní ká yín o kò ní ká yín tọmọtọmọ wà lápárọ̀ ọlọ́run. mo ń gbé kọ́ mi o kéèsì yẹn ó ti dọwọ́rú because ntọ́lọ́pàá sọ ọlọ́pàá wà òkè because ọlọ́pàá ti wà negligent láti lè kí lè fẹ́ kọ́lọ́pàá sọ so ọlọ́pàá ò ní kọ́ everybody tó yẹ kọ́lọ́pàá ti kọ́ everybody láti lè wá ọlọ́pàá ò ní kọ́ everybody negligent ẹ̀wọ̀n kọ́lọ́pàá náà wà wí ẹnu kéèsì sọlọ́pàá tó kọ petition fún sọlọ́pàá tó mọ́ kọ petition sí tọ́lọ́pàá ò dáhùn lẹ́rù pọ́lọ́pàá rẹ̀ jọrọ ọlọ́pàá máa wá rojọ́ ibẹ̀ ni ẹ jókòó sí wọn ní rojọ́ jàre ọmọ kọ petition lọ ságọ́ ọlọ́pàá yarí ẹ ń yarun mi pẹ̀lú búrọ́ọ̀ṣì wájú orí mi mo búrọ́ọ̀ṣì ayé yín ni mo búrọ́ọ̀ṣì ń tẹ́ ẹ̀ bá mọ̀ abẹ́rẹ́ ọlọ́run ọba +4474 6669491 ẹ pè mí wọlé +4474 66694918 lẹ́bàá tẹ àìsùn mi ò sùn torí Mohbad ọmọ tí ìmọ̀ rí ìyá ẹ̀ dẹ̀ ń gbádùn nínú èsì èmi bẹ́ẹ̀ bí táwọn èèyàn mi àtẹ̀mí ò sùn o ìyá Mohbad ń gbádùn tiẹ̀ nínú èsì ó tún wo tẹlifíṣàn mi láti tó tọrọ ọmọ mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra lájọ tó kéèsì ọmọ yẹn ti tẹlẹ̀ bọ́lá mi ìdé libi rúùmù débi tí ń tàn tẹlifíṣàn ibi tí màá jókòó pa sí ni tí màá jókòó sí tí màá máa wá news kiri àti tí máa wọlé fún mi tí máa fún mi ní àwọn tó fẹ́ fún mi ní information àwọn news tèmi náà ń wá kiri kí ló ṣẹlẹ̀ tí mò ń wo fídíò íńtánẹ́ẹ̀tì mi tó tán mi ì tí sùn dáadáa òru ni mo wà this is 3:39 ni mo wà báyìí 3:39 a.m. ẹ wá wò everyday mo ń gbọ́ yín sà. ẹ ṣeun. ẹ kú ètò nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé nǹkan tí woman yẹn sọ lẹ́ẹ̀kan yẹn pé prime boy ní suspect ọ̀dàkẹ́ ló gbó dáadáa o nǹkan tí woman yẹn sọ right o ṣe rí ọlọ́pàá yẹn sọ ó ti kọ́ sọ pé prime boy ó ní sọ́sẹ̀ tó pé olídìí tí olídìí tó pé òun lọ fi street yẹ tó di pé òun lọ fún lábẹ́rẹ́ pé gbàgbé ló ti bẹ̀rẹ̀ pé is one of the prime kìíní so ẹ bẹ́ẹ̀ kẹ́ ẹ gbọ́ dáadáa orí àwọn méjì náà mẹ́ta lórí nọ́ọ̀sì yẹn àti ọlọ́pàá àti prime boy náà mẹ́ta lé màá tó tún gbọ́ tún gbà wọn náà ní fọ́ọ̀mà fọ́ọ̀mù tó wà ń bí àmì
ẹgbẹ́ mi sọ pé mo sọ last time pé àwọn ọlọ́pàá yẹn. Listen, irú ok ẹni tó wá introduce nọ́ọ̀sì ńkọ́ kò sí nǹkan kan tiẹ̀. Ṣé nǹkan tó ẹni pé irú wọn mẹ́sàn àwọn tó ń introduce àwọn òògùn at least wọn lè fún yàn lábẹ́rẹ́ ní tíyàwó wà ń bẹ̀. Kò possible kí nọ́ọ̀sì kan wọlé wá fún yàn lábẹ́rẹ́ kí àwọn máa mọ̀ pa ẹ̀. Ẹni pé wọn mẹ́sàn pé gọ́tẹ̀ sọ pé testimony pé ẹni tó fún kó fún lábẹ́rẹ́ ẹni. Báwo ni èèyàn kan ṣe máa invite nọ́ọ̀sì láti other state tó dẹ̀ wá fún yàn lábẹ́rẹ́ tí ìyàwó ẹ̀ ò dẹ̀ ṣe fún tó dẹ̀ pé bàbá ń bọ̀ tí ní ìyá náà pè torí ó lò ìyá yẹn ó fi ìyá yẹn ṣe step up ni gbàdúrà pé bàbá ń pọ̀ pẹ̀lú ìyá bọ̀ ọ ní wọn padà sílé ẹni pé wọ́n tẹ̀ measure anything àwọn Wùmí ìyá wọn ìyá gbogbo tẹ̀ wọ́n measure anybody lágbé gbogbo ọ̀rọ̀ yẹn ó get as it be torí kí ni ẹ̀kẹ́ ti dàrú ẹgbẹ́ mi sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé àwọn ọlọ́pàá yẹn ẹni pé òkè yẹn wọ́n sọ̀rọ̀ pé ìjẹ́ ìbíwọ́n yẹn kọ́ sọ pé bọ̀bọ́ yẹn parọ́ mọ́ nípa àwọn ìbáyìí tiwọn pé òun ìfẹ́ẹ̀tì wọn fọkàn tó declare àwọn wanted ẹgbẹ́ wọn sọ̀rọ̀ pa ẹ̀ àwọn ti bí bẹ́ẹ̀ tí táwọn bá sọ àwọn ní finance kí ni ẹ̀dẹ̀ ti lè lead sí nǹkan tó yẹ kan tí ọ̀rọ̀ tó kọ̀ ló máa ń da nǹkan rú torí bóyá ń bọ̀rọ̀ yẹn lọ sí bóyá àwọn sọ tí wọ́n sọ àwọn èèyàn nígbà èmi mẹ́gbà àwọn èèyàn nígbà torí pé ojú táwọn yẹn máa fi wo ayàtọ̀ ẹ̀sẹ̀ yẹn lórí ẹ̀yìn sì tẹ̀ ní ẹ̀ẹ́dẹ́ka àwọn èèyàn mọ nǹkan tó ń lọ pa ẹ̀ sìn àwọn èèyàn tún kọ́ pọ́n nínú nǹkan tẹ́ tó gbé jáde lálẹ́ yìí so from there ibi tí ọ̀rọ̀ lẹ́rù tó máa dà sí torí wọ́n fẹ́ ṣe gbé pé wọ́n kàn mú àwọn Naira Marley àti ṣe lórúkọ ẹlẹ́nu gbàgbó ìṣẹ́lá nìyẹn wọ́n kàn mú gẹ́gẹ́ bí kíní ọkọ̀ mọ̀ ẹgbẹ́ kan ṣe kan tó ṣe kankan já wọ́n kàn fi dájọ́ ó lè fún wọn ní ọdún kan ó lè nìkan sanwó tọrọ. ìdí ni pé ṣe rí let me tell you sir the problem is àwọn tó ṣagbátẹrù kéèsì yẹn àwọn náà dẹjọ́ rú mo pariwo ń bí I've said it and I've been shouting with crying pé politics ti wọ̀rọ̀ ẹyọ politics kúrò politics ti wọ̀ láti ilẹ̀ sẹ́ni politics tí wọ́n gbé wọnú ẹ̀ bias tí wọ́n gbé wọnú ẹ̀ àwọn tí already yọ Wùmí kó nu kéèsì yẹn láti ilẹ̀ wá ẹ máa rí pé gbà tẹ́ ń pariwo Naira Marley ọ̀rọ̀ ń lọ ẹ mú Sam Larry ó ń lọ ìgbà tẹ́ ń kó fún bàbá àtìyá ó ń lọ gbà tẹ́ mú ìyàwó mi báyìí kéèsì dáadáa straight ni. Ìyàwó ẹ̀jẹ̀ ní kílókè Ìyábọ̀ Òjó kó sọ̀rọ̀ mọ́ àti tuntun kíkà ẹgbẹ́ púpọ̀ jẹ́ nípa tó sọ̀rọ̀ mọ́ wọ́n sọ̀rọ̀ mọ́. Nígbà tó ti padà gbé wọ́n ti gbé kinní lé wọn lọ́wọ́ náà wọ́n ti gbé jẹbẹtẹ lé wọn lọ́wọ́. Wọ́n ti dákẹ́ torí wọ́n ti rẹ pé ìgbà tó ti mẹ́sàn Wùmí tó ti lọ́wọ́ Wùmí bẹ́ẹ̀ sìn bí àgbẹ̀ ìyàwó ẹ̀ from up ní gbẹ ti dákẹ́ ṣé wọ́n sọ wípé gbogbo àwọn tí wọ́n ti Naira Marley náà ti parí iṣẹ́ nǹkan tó kúrò Nàìjíríà gbogbo wọn. Báwo ni nǹkan ṣe máa sọ pé. Ìyẹ́dùn ìyá ìyàwó gan ti kúrò Nàìjíríà pápápá ló kúrò Nàìjíríà. Ok irú àwọn gáàsì méjì tán ní àwọn méjì àbí mẹ́ta tán ní wà ní mọ́tò tán ní declare pé òun ló kú ọlọ́pàá ò sọ pé kan báyìí ni wọ́n ní kó sọ pé wọ́n ti fi wọ́n. Kí wàá lè ṣe fẹ́ gbọ́ mi bó ṣe máa ṣe nìyẹn ṣẹ́ ó lè pé èèyàn yìí ẹ̀ gẹ́tì ẹ̀ ṣe fẹ́ kán lọ pa àwọn ẹlẹ́ni ni òkè tán bá sọ pé ìgbà táwọn rí tó ń pọ̀ kàkàkú làwọn fọ́ọ̀lù ẹ̀ lọ́sípítà ṣe fẹ́ kán wá lọ pa ni wọn ò ní nǹkan kan tán fẹ́ wọn lé ẹjọ́ kankan dá lé orí wọn Wùmí ló yẹ kó dá ẹjọ́ tó pọ̀ jù tálẹ́ kí ló tó fi gbà láti ọ̀dà ẹni tó máa wá ṣètọ́jú ọkọ ẹ̀ tírẹ́tì ò gbé lọ sí hospital ní ìsìn wọn dọ́gbọ́n máa sọ fún yín ní ìsìn pé Wùmí sọ fún ó ní ò gbọ́ bó bá yẹ pé Wùmí sọ fún lóòótọ́ á sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ẹgbẹ́ ẹ̀ máa sọ pé ṣe báwọn ní kó gbé lọ sí hospital ẹgbẹ́ gò sọ wípé ó ní injury pé bóyá ẹ̀jẹ̀ kan dà lára rẹ̀. ṣé tẹ́lí kò tẹ̀ síbi tó ti sọ̀rọ̀ ojú ìdájọ́ ní sọ̀rọ̀ pé wọ́n ní sọ̀rọ̀ Mohbad kò sí tó tọ́ pé ní àfọlọ́pàá tó lè kájà dé sí àdéhùn gbogbo ọjọ́ ń pa ẹ̀ka ìrọ̀lọ́kọ síbẹ̀ gbogbo information tó gbọ́ yẹn gbọ́dọ̀ ti gbọ́ ẹni ta ló ti gbọ́ Wùmí tí gbọ́ pé Wùmí sọ̀rọ̀ Wùmí náà ló gbọ́ tó sọ Wùmí náà kó sọ most ẹ̀ ibo ló ti wá ọlọ́pàá àwọn ọlọ́pàá ti wá gbọ́ gbogbo information náà àwọn gbọ́ ẹni ta ló ti gbọ́. Ara àwọn tó wá ṣe fún náà nìyẹn tí wọ́n sọ fún náà ni wọ́n sọ yẹn. ọkọ̀ ń fọwọ́ gbá mọ́tò Wùmí sọ pé ọkọ̀ ń fọwọ́ gbá mọ́tò kò dẹ̀ sọ gbá wọn. Kò bẹ́ẹ̀ ni o Wùmí ò sọ pé fọwọ́ gbá mọ́tò n tó sọ ni pé ó ní òun ló kọ́kọ́ yìí ti prime boy yìí ti ẹ̀ padà kò ló fọwọ́ gbá mọ́tò débi tó máa ní injury but tó kò sọ pé ibi tí prime boy ti yìí ti ẹ̀ ibi tó ti yìí ti ẹ̀ pàtó dijọ́ kejì lọ́wọ́ yẹn bẹ̀rẹ̀ sí ó ń swelling ó ń pain
ọlọ́pàá dẹ̀ ló ní injury ó ní egbò ó ní injury pé ó fẹ́ gbọ́wọ́ mọ́tò ló fọwọ́ gbá kò síbi tó lọ́pàá sọ pé ó fọwọ́ gbá mọ́tò kò síbi tí Wùmí sọ pé ó gbá mọ́tò jà ní. bọ́ọ̀lù yẹn ni báyìí tó pé nípa rúùmù tó wù yẹn ni abẹ́rẹ́ fi wọlé tó ti rògbò bọ́ọ̀lù yẹn nìyẹn ó sọ bí ó dẹ̀ kúrò mẹ́ nǹkan tó kọ́ sọ rẹ̀ ó ní bọ̀bọ́ yẹn lórí pé ẹ̀gbọ́n tó níyẹn ló lídìí tó sì tọ́jú fún abẹ́rẹ́ ẹgbẹ́ ó ti rògbò ọ̀bọ yẹn ẹ̀ríkẹ́ nọ́ọ̀sì àti ọ̀bọ yẹn ló máa padà jìyà yẹn tí wọ́n bá ṣọ́ra gbogbo kan bí Nàìjíríà ń ṣe àwọn gan tó wà ní ọ̀pù àwọn olórí wọn àwọn APC akẹ́kọ̀ọ́ àwọn ló ń ṣe gbogbo nọ́ọ̀sẹ̀sì àwọn ni but àwọn Nàìjíríà ń sìn òkè ìjọ tí bọ̀bọ̀ ti pariwo pé tó lọ competition kéèsì wọn ẹgbẹ́ wọn sọ̀rọ̀ petition bẹ́ẹ̀ sìn sọ̀rọ̀ petition ẹ̀rí ọ̀rọ̀ wọn ẹ wo ọlọ́wà fún yín ẹ máa bí bó tó bọ̀ so ọlọ́run kò gbà wá ní ọlọ́run àwọn kìíní kò sí ṣé ìṣòro máa jáde nínú ẹ̀ ẹgbẹ́ rábàràbàdà máa ṣẹ́dẹ̀ máa káńsù ẹ̀ Nàìjíríà kò ń pẹ́ gbàgbé nǹkan ọjọ́ kejì ti gbàgbé ẹ̀ èdè tó kù lọ́tún ọ̀bẹ̀ sí ń pariwo ànádáwé ṣùgbọ́n pa àwọn ọmọ Lẹ́kì kí ló padà gbẹ̀yẹ̀ náà the same thing ló máa padà rí náà Nàìjíríà ló fi bọ̀ tíjọ́ kan wà tí gbogbo kan máa pay máa end kọ́ kékeré báyìí tó expect tó máa jẹ́ kí gbẹ̀ end ọ̀run ẹ máa bí tó yín bọ̀ ẹ ṣe gan ọlọ́wà fún yín ṣe ẹ sọ̀rọ̀. àwọn òbí Primeboy tán bá tẹ̀ nínú káwọn tó ní Primeboy bá Primeboy sọ̀rọ̀ n tó bá ṣẹlẹ̀ ni kó sọ jáde n tó bá gbọ́ rí ni kó sọ jáde n tó bá mọ̀ ni kó sọ n tó ní kálukú bá mọ̀ ni kó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ kò sí no case salam tó bá wù kó sọ̀rọ̀ tó bá wù kó parí kó náà wò pọ́dún kan òun ó lọ jìyẹ òun ó lọ ṣẹ̀wọ̀n ọdún 2 mẹ́ta bọ̀ mọ́ gbàgbé pé orúkọ ẹ ó ti wà nínú ìwé ìtàn pé criminal ni ẹ mò ń gbọ́ yín o. Hello, ẹ káalẹ́ o. Mo ń gbọ́ yín. Yes ma. Well, mi gbọ́dọ̀ sọ pé mo ti mọ̀ pé ebi ẹjọ́ ìṣùmárí ni. Ojú gbà mí tì fún Nàìjíríà. Ojú gan tì mí fún gbogbo àwọn dókítà tó wà ní. Báwo lè wo èèyàn ṣe ń fi ọwọ́ gbá? Wọ́n léèyàn fọwọ́ gbá. Ó dẹ̀ bleed ọjọ́ kìíní, ọjọ́ kò dákú, kò pass out, ẹgbẹ́ sínú ilé. Ẹ jọ̀ọ́ ṣé gbogbo àwọn tó wà nílé náà ṣé skit làwọn ò ní àbí wọ́n kọ múvì ẹ jọ̀ọ́ àwọn ọlọ́pàá ilé ẹjọ́ torí ọlọ́kọ yé sọ̀rọ̀ mọ́ torí wọ́n kàn jẹ́ kí gbogbo àwọn tó wà nílé they make them look bẹ́ni pé kò tẹ̀sí ẹ̀kọ́ tó wà náà máa mọ̀ ó máa ṣe ọ́ ó máa ṣe ọ́. ṣó yẹ kí Nàìjíríà ti kó jẹ́ kí quack nurse kan wà lásán auxiliary nurse wà. Kò tí lè make sense. Ṣé mo gbogbo àgbáyé ń wo Nàìjíríà pé ṣé gbogbo wa wà òkè báyìí? Báwo lè ṣe ń parọ́ àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ ní bíkìní tí ò tiẹ̀ ti túmọ̀? Ó máa ṣe ọmọ yẹn ṣayé wá lóòótọ́. Ó ṣayé wá. Àmọ́ ṣá tó wáyé pé Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Ó yá má fi pílò rọrí o. Mo ti gbẹ́jọ́ yìí. Wọ́pọ̀ lọ́wọ́ ẹ̀ lóòótọ́ ọkọ̀ sáṣegbé o sí àṣegbé nǹkan táwọn èèyàn gbogbo wọn ń gbà time ẹ lè rò pé ẹ jẹ́ gbé àtúbọ̀tán lòun ló wà lọ́ọ̀kan yẹn. nọ́ọ̀sì àti Primeboy ní ìsinmi main suspect àwọn ni main suspect. ìbẹ́ẹ̀ ni àǹtí bọ̀ ọkọ̀ tó tẹ̀ wá náà rọ̀ ni pé kí ló dé tí ìyàwó yẹn wọn ò jẹ́ kó sọ̀rọ̀ ìwé ò gbọ́ rí ibùkọ́ tẹ bá lọ sí foreign country ìyàwó wọn máa interrogate ẹ̀ níbo ló wà what did he eat ibùkọ́ títí dé every second every minute wọ́n máa béèrè. Wọ́n lè tí wọ́n béèrè yẹn wọ́n gbé sí public ni wọ́n lè bí léèrè. bó tó yẹ kó jáde you have to be out there you need to talk.
tán bá ní kó má sọ̀rọ̀ nǹkan ẹni tó ń fún mi ní mẹ́sẹ̀gì lórí tó ń fún mi WhatsApp ní kó ti pè mí mo rí mẹ́sẹ̀gì ẹ̀ tó fi ń pè mí wọlé don't call me direct call call me on WhatsApp call mo ń gbọ́ yín. Ó máa ṣe o èmi ti rò pé ràdàràdà báyìí náà máa ṣe náà. àti ilẹ̀ àwádìí méjì sọ mo ní kò lè sí justice kẹ́ ọkọ gbàgbé gbọ́ tí àìpariwo tó sẹ́rí politics tó wọnú ọ̀rọ̀ ẹ̀ ló fọkọ̀pọ̀ ẹ̀ òótọ́ ọ̀bùn sọ fún yín politics àti bias mo dẹ̀ sọ fún yín pé don't be biased mo bẹ̀rẹ̀ sí ní pariwo yìí ẹ mọ bias dẹ́ fi sọ̀rọ̀ ẹ lọ mú very dark man àbí kí náà porúkọ tìyẹn wọn náà gbé pọ́n Gistlover lọ mú ìhòòhò ẹ̀ ó lọ ju fídíò rẹ̀ síta ohun ìníyìn mẹ́ ẹ mú òwò rẹ̀ lórí kéèsì ẹ wá rò pé bó ṣe máa rí nìyẹn á tójú bọlé fún pé kí kéèsì yẹn gan tó bá rí bí àdàsígbó bìkọ́ tẹ́ ẹ bá wíìnì ẹ wíìnì ẹ nìyẹn so kò ní jẹ́ ká ẹ wíìnì wọn ẹ mú òwò ẹ̀ kí la gbé ó dẹ̀ fún wọn ní DNA bìkọ́ tó dẹ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ anyways mo mọ bí tí kéèsì yẹn lọ ná àti lè sọ ó lè ṣe pé bóyá ọlọ́pàá ò fẹ́ sọ̀rọ̀ wù mí ń bi eléyìí bóyá níbi DNA test ló ti fẹ́ mú because mo kàn rówó ní o I was just thinking about it pé ó lè ṣe pé ọlọ́pàá ti mọ ọ̀hún fẹ́ fi ẹ̀sùn ọ̀nà méjì jẹ́ wọ́n fẹ́ yọ owó ẹ̀ kúrò ní láǹkó ohun tó ṣẹlẹ̀ bọ̀wọ̀ tó bá wá lọ ṣe DNA test bóyá ibi tí wọ́n ti wá gbé ọ̀ràn lé lórí nìyẹn ṣe gẹ́tì mi tó bá wá ní káti wá náà padà rí pé bóyá kì í sọ ọmọ rẹ̀ bóyá ibi tí wọ́n ti wá sọ pé ok abáyọ tó fi wà carelessness tó fi jẹ́ pé negligent ló ṣẹlẹ̀ tó fi pọpọ ẹ̀ ìyẹn mi pé kò sí lára ò sí nílé bó ló wà ń gbà náà a jẹ́ pé ò mọ̀ọ́mọ̀ tó bóyá wọn bí tí nǹkan mi ò ti máa yọ lórí ìlú bí nìyí ọ̀rọ̀ owó ni o. ìyá máa ń jẹ́ àwọn èèyàn lé o ọlọ́run àgbà kò sí sí máa tún bá ń sọ̀rọ̀ ẹ má bínú. ẹ ṣeun ire o ìwọ tó ń pè mí mo ní kó má pè mí ní orí direct call pè mí on WhatsApp call me on WhatsApp call ibi tó ti pè mí nìyẹn don't call me negligence arrogance and illiteracy it is well mo ń gbọ́ yín lọ. Hello? mo ń gbọ́ yín. Irọ́ ẹran tí wọ́n ti sọ́sọ́ náà mo rí pé fẹ́ pé kí n má pè mọ́ ni. No, mo ní ẹ jẹ́ kí n gbé kọ́ọ̀lù ẹlòmíì tí n bá wá gbé kọ́ọ̀lù ẹlòmíì yẹn tán ní ìṣẹ́jú kọ̀ọ̀kan ẹ wà kọ́ lórí mo rí pẹ́yìn pẹ́ á wà pé ìpadà. Gbogbo ẹ̀ náà kó lè dá náà ni ẹyẹ mọ̀ ìtara pé kí Mohbad má jẹ̀yà yìí gbé number 1 number 2 kí kó jẹ́ wọ́n ní pé òtún ló máa ń ṣẹ̀wọ̀n rárẹ̀ kí a má di ẹrù tí ọmọ lọ́mọ tó jẹ́ pé láti kékeré náà ti jọ dàgbà pọ̀ kó má wá di pé ìyà tó yẹ kí Wùnmí jẹ òun ni ọmọ prime boy máa wá jẹ torí right now gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ni wípé ọ̀rọ̀ táwọn ọlọ́pàá yẹn ń sọ ní wípé òun ló fa sábàbí tí ọwọ́ fi ń dùn ká ní kò bá Mohbad jà torí nǹkan tó mú fún ni ẹ pé dání kò ó dàbí ìgbà tá a bá sọ pé àjẹkẹ́ lánàá ọmọ kú lẹ́ni irú kéèsì tán fẹ́ dà sí lórí nìyẹn pé àjẹkẹ́ lánàá ọmọ kú lẹ́ni àfàìmọ̀ pé àjẹ́ àná ló pa ọmọ ìní jẹ nǹkan tó ń fẹ́ ṣe fún bọ̀bọ̀ yẹn gangan nìyẹn this is a guy pé lẹ́bí kò lára so a ní láti múra gidigidi gan gbogbo ohun tó bá mọ̀ pátápátá gbogbo ohun tó bá dá sí àwọn tó bá sì pé wọ́n wà níbẹ̀ tó lọ bá tó ń rí wípé torí ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ for the first time pé mọ́tò ò bàjẹ́ ní àárọ̀ láti jọ ọjọ́ ìpé mọ́tò ò bàjẹ́. àbí. tó àmọ́ bóyá ọlọ́mú ọwọ́ wọn fi fọ́ mọ́tò ní àmọ́ tó ń ṣe sí mọ́tò. alẹ́ ọjọ́ tó ń gbé kúrò bó náà gbé lọ. pé bẹ́ẹ̀ ló ṣe jẹ́ ni òkè ta ló kọ́kọ́ sọ pé ear infection ló pa níbo nìyẹn ti kọ́kọ́. bó nìyẹn ti wá pé ear infection. wọ́n dẹ̀ ti ń sọ̀rọ̀ iná tẹ́sílẹ̀ tí bọ̀bọ́ yẹn ti fi kọrin pé starblog ń bá wọn parọ́. àwọn tó tún wà nínú mọ́tò tó ń gbé Mohbad tó ń gbé lọ sí hospital tí Mohbad move àwọn yẹn gbogbo wọn yẹn ẹbí Wùnmí ni gbogbo wọn so kínní yẹn èmi ò mọ Wùnmí ní ẹjọ́ láti rò Wùnmí he owes the whole Nigeria and the world at large a lot of explanations
nǹkan tẹ́mi fẹ́ Sunday nìyẹn. ẹ ṣeun Torí gan. Mohbad ò ní sùn o. Kò ní sùn, èmi ò tí ì fẹ́ sọ pé kí Mohbad kó lọ fi ọwọ́ àní kò mọ́ sùn re o gbèjà rẹ̀. kò tí ì lè sùn sí because eléyìí a máa ní ó ń láti níyànjú ìyẹ́ alátẹnujẹ òun dẹ̀ ló tún jẹ́ kí ọ̀rọ̀ yìí tún tó difficult because òun lọ pàdé àpòpọ̀ mọ́ wọn ní ṣáìdì wọn lọ́hùn-ún yẹn so bàbá yẹn dá wà ní kò ní olùgbèjà Ọlọ́run dẹ̀ ló máa gbèjà ẹ̀. ṣé bọ́n ti mú bàbá kúrò ní Ìkòròdú ló máa ń ti mú lọ Kẹjà ṣé ẹ rí wọn kán yọjú sí bàbá ẹ rí pé wọn yọjú síbẹ̀. Wọ́n ti yọjú ẹ ṣeun mọ́. wọ́n ti yọjú àti ẹ̀ tí ìgbọ̀pọ̀ yọjú sí bàbá ṣùgbọ́n Ọlọ́run á fún yín ṣe Ọlọ́run á fún yín ṣe. ẹ ṣe mà á lò kọ́là. Hello. Ẹ kálẹ́ o. ẹ ló nǹkan tẹ́ ń gbọ́ yẹn. Hello. Oh, sorry. Let me move away from there. Ẹ kálẹ́. Hello. à ń gbọ́ yín. Yes, ma. Orí program yìí mo ti ń tà láti eré ìṣàtúnṣe sí mi. Yà ṣe rọra àwọn èèyàn yìí gbogbo èèyàn ló ti mọ̀rọ̀ Nàìjíríà o. Ìgbà tí wọ́n ń give táwọn ọlọ́pàá yẹn ń give report lédi mo kàn wò pé wọ́n ti dojú ọ̀rọ̀ yẹn rú already. Nígbà tí wọ́n fẹ́ lọ mú àwọn tẹ́ bá ń fọ́lò ohun tẹ́ ń ṣe tẹ́lẹ̀. Ìgbà tí wọ́n fẹ́ tó ń béèlì rẹ̀ ń pa prime boy. Wọ́n pariwo bọ́ yẹn kiri. Ìgbà tí wọ́n mú bọ́ yẹn wọ́n dì gbogbo èèyàn pátá lórí nǹkan tí wọ́n ń ṣe. Ìgbà táwọn Naira Marley wọlé wọn ò jẹ́ káwọn gbà tí wọ́n wọlé. Ìgbà Sam Larry wọlé wọn ò jẹ́ káwọn gbà tí wọ́n wọlé. So ọ̀rọ̀ yẹn ibi tó fẹ́ tì sí wọ́n ti tì sí yẹn prime boy àti nọ́ọ̀sì yẹn ló máa jẹyà yẹn. Àwọn tó fẹ́ ti gbogbo wàhálà yẹn lé lórí nìyẹn. So ó wá kù sọ́wọ́ àwọn náà láti tètè wò wí pé bí ọ̀rọ̀ ṣe dé kọ́ ètè sọ síta káyé kọ́ tètè dá ọgbẹ́ ẹ̀rú. Mi ní parọ́ fún yín kọ́ tètè dá ojú ọ̀rọ̀ yẹn rú. Because tí wọn bá dojú táwọn nọ́ọ̀sì náà bá ti jẹ́wọ́ bó ṣe lọ gbogbo wọn ló láṣìírí lọ́wọ́ àti nọ́ọ̀sì àti prime boy gbogbo wọn ló láṣìírí lọ́wọ́. So tí wọn bá ti jẹ́wọ́ kí wọ́n sọ bó ṣe ń lọ orí wọn ló máa da ọ̀rọ̀ yẹn lé lórí àwọn ló máa padà jẹ gbogbo ìyà yẹn. But ṣé rí Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ dájọ́ Ọlọ́run sìn eré ló máa ń sá. Mi lè purọ́ fún yín. Ṣé rọ́rọ̀ Naira Marley ti èbúbọ́ yẹn ó ti go down already ó kàn tán rẹ̀ ó ti go down already. Ṣé báwọn NDLA ló tún ti kọ̀wé báwọn ní ìdí ẹ̀yẹ Supreme Court. Naira Marley ti go down already. Ẹ fi wọ́n sílẹ̀ ṣe Nàìjíríà ọ̀rọ̀ wọn ò jọ wá lójú. Ọ̀rọ̀ Nàìjíríà ò jọ wá lójú á ti mọ̀ wọ́n. Ẹ jẹ́ kí wọ́n ṣèdájọ́ tiwọn tán. Tó bá wáyá táwọn èèyàn bá wá bọ́ síta táwọn youth bẹ́ẹ̀ ṣe ń ṣe wàhálà wọ́n á ní wọ́n ń ṣe gbogbo èèyàn ń fọ́lù nǹkan tó ń lọ yìí. Gbogbo èèyàn à ń fọ́lù nǹkan tó ń lọ yìí. So ikú ọmọ ẹ̀ tó ń dé ikú ọmọ tó Mohbad tó kú yìí kì í ṣe tí wọ́n kàn bí fáwọn lè bù mọ́lẹ̀ ní àwọn gbogbo everybody ló ń follow the worldwide. So tó bá wu prime boy òun náà lè ná wọn bẹ́ẹ̀ o tó bá wù ú kó tètè jáde kó sọ bó ṣe rí kó jẹ́wọ́ ara ẹ̀. kò lè sọ̀rọ̀ mọ́ ó ti wà ní àhámọ́ ọlọ́pàá àfi tó bá sọ fún àwọn òbí ẹ̀ ló kù. Ọ̀rọ̀ yíyé mi ọ̀rọ̀ yíyé mi ṣé báwọn pírẹ̀sì yín tàbí wọn kò sọ ṣé bó náà gbé mo rí lọ́ọ̀yà tó gbé lọ́wọ́ náà. ẹyin àwọn lọ́ọ̀yà ló máa sọ fún nísìn tí lọ́ọ̀yà náà bá ti wá gba nǹkan lọ́wọ́ nǹkan àní ìyá ẹ̀ tí ìyá ẹ̀ bá lọ yọjú sí police station àwọn yẹn nìkan ló lè sọ fún ní kéèsì ó ti wà nù àhámọ́ kò sí kéèsì kò lè jáde mọ́ ibi tó wà náà. Ṣé rí ọ̀rọ̀ Nàìjíríà yìí mi lè purọ́ fún yín o Ọlọ́run ló lè ṣèdájọ́ àwọn àfihàn pẹ̀ràn because tẹ́pá nígbà tí Naira Marley wọlé àti Sam Larry wọlé ó daṣọ bojú wọlé ni láti airport wọ́n gàdé wọlé ni wọ́n tún ń bọ̀ ọ̀gbà tó ń jáde láti court tẹ́pá wo fídíò yẹn dáadáa. Wọ́n tún record wọ́n tún bú àwọn èèyàn ọlọ́pàá gan tún sọ̀rọ̀ lẹ́yìn rẹ̀ wípé kí ló máa ń sẹ́yìn èèyàn Gani ẹ mọ́ record. Just imagine ta ni tí ò ní president Nàìjíríà ni ṣé báwọn èèyàn yìí ṣe rí ẹmọ ṣe rí èmi lè parọ́ fún yín gbogbo ojú wa ló máa ṣe àǹfọ̀lù ẹ̀ tí wọ́n bá ṣèdájọ́ tí wọ́n tán ẹ máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ kì í ṣe kéèsì tó lè lọ bá yẹn tó máa fara wọn rárá tó bá wá wù wọ́n kí wọ́n ètè tú àṣírí ara wọn ṣe ìyá Mohbad náà ó ń tanra ẹ̀ ni if care is not taken mo lè bá yín bẹ́ẹ̀ tiẹ̀ woman ẹ̀ ló sì máa lose at the end of the day because ṣe ibi tó ń bá ọ̀rọ̀ ẹ lọ tó bá yá gbogbo àṣírí yẹn máa tú àwọn ìyàwó Wùmí àbí ìyàwó bàbá tó gúrúpù support àwọn yẹn wọ́n sì máa jẹ ojú ẹ̀. user ni nítorí pé wọ́n ò ní pè mọ́. wọ́n máa dojú ìyá yẹn wọ́n máa ṣe dojú ẹ̀ tó wọ́n èdè tú ọ̀rọ̀ ẹ̀ wọ́n kó kálukú ẹ̀ tó bá fẹ́ lọ ẹ̀wọ̀n ní wọn kó èdè fi sùúrù lọ ẹ̀ tó bá fẹ́ sẹ́ńtẹ̀ tù díẹ̀ kó máa gba bí tó bá fẹ́ gbà lọ kò sí bí bójúbójú bẹ̀ mọ́. ṣẹ́rí ìbọn Nigeria government Ọlọ́run ló mọ̀gbà tí wọ́n fẹ́ tún ìlú ìṣe inú wa ò dùn àtọ̀ inú wa ò dùn
gbogbo èèyàn mọ ohun tó ń lọ gbogbo fídíò mo rí fídíò kan tẹ post ibi tí wọ́n ti fún nígbà tí wọ́n kọ́ fún Mohbad tí wọ́n fún lómi táwọn NDLEA yẹn fún ní tí Naira Marley gbé kiri sí lẹ́nu everybody rí wọn ò sọ̀rọ̀ ń pa àyẹ̀ ńgbà tí wọ́n táwọn. no wọ́n ti ní no Supreme Court tún ti padà lẹ́yìn ìgbà tán ṣe kinní tán lẹ́yìn Supreme Court tún ti pe Naira Marley wọ́n ní kó wá jẹ́jọ́ ní kóòtù àwọn. yà lórí drug yẹn kéèsì ẹ ti wà ń bẹ̀ wọ́n sọ̀rọ̀ lórí drug mi ní gbẹ̀sẹ̀ àwọn ọlọ́pàá ilé ò sọ nípa ọ̀bọ̀ NDLEA wọ́n ti gbé àwọn kí náà porúkọ rẹ̀ àwọn Supreme Court wọ́n ti gbé wá sí kóòtù wọn wọ́n ní kó wá jẹ́jọ́. ẹ ṣe rí gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún yín mà ẹ máa rí wípé Naira Marley ti go down ó ti go down already mo ti sọ fún yín ó ti go down ó ń go down already but Sam Larry yìí mi ò rí ọwọ́ ẹjọ́ tí wọ́n dá mi ò rí ẹjọ́ gidi lórí wọn tí wọ́n dá fún Sam Larry so tí wọ́n dẹ̀ ṣe ẹ má jẹ́ kí n tọ́ mo ti sọ mo tún sọ àbúrò fún yín bí wọ́n bá wùkọ́ ti dájọ́ wọn láyé àti lọ́run àwọn èèyàn wọ́n á tún ìdájọ́ ṣe ilé tàn yín o kọ́ńtà Nàìjíríà máa gbọ́n tó sọ yìí wọ́n máa tún ìdájọ́ wọn ṣe wọn ò kàn lè go scot free báyẹn lórí nǹkan tó ṣe fọ́mọ yẹn ní òkú gbàgbé next on the 7th wọ́n ṣe máa ṣe rally in New York ó ti yẹ yín everybody máa mọ̀ ṣé o ṣẹ́rí wọn ò lè lọ scot free báyẹn ẹ jẹ́ kí wọ́n ṣe ìdájọ́ wọn ṣùgbọ́n ibi kan máa rọ gbogbo àwọn tó bá kàn àti nọ́ọ̀sì bóyá 5,000 àbí 100,000 àbí wọ́n sọ ìbáyọ̀ mọ́ni tó bá kúkú yẹn yóò ló gbà tó kú rẹ̀ sí wàhálà ó tètè tó àṣírí àsìkò yóò ṣàsìkò tẹ́nibọ́dì bo ẹnu mọ́ ó kálukú tó àṣírí ara wọn ẹni tó pè mí lélẹ̀ ẹ tó rán mi iṣẹ́ lélẹ̀ ó ṣe lọ lélẹ̀ ó má jẹ́ ònìkan ló máa go down ẹ wo contribution tèmi nìyẹn ẹ ṣé gan ma. ẹ ṣé gan sà. kò sẹ́ni tí wọ́n gbé mọ́ ẹ gbàgbé ọlọ́pàá ti ṣe kéèsì lórí ọ̀rọ̀ Mohbad àwọn NDLEA nísìn wọ́n ti ẹ̀ẹ̀kan ti gbé wá sí kóòtù Supreme Court wọ́n ní kó wá jẹ́jọ́ lórí ògùn olóró because ó yẹ kó jẹ́jọ́ lóòótọ́ lórí ògùn olóró tó fi ara àwọn ọmọ ọlọ́mọ gbá so but Sam Larry yẹn gangan nísìn iṣẹ́ ẹ̀dá ẹ wọ́n wẹ̀ pé gbogbo wọn lo Sam Larry ni ẹ ti rí Sam Larry pẹ̀lú wọn ẹ rí pẹ̀lú ẹ̀yìn Tinubu ẹ rí Sam Larry pẹ̀lú Tinubu àtìgbà yẹn mo ti mọ̀ pé kéèsì ọmọ yẹn ti ìjọ yẹn ni mo kí Tinubu pé bàbá o Jagaban Ògúnlérè yẹ̀kínì okùsẹ́ bẹ́ẹ̀ ẹ rí yàn pẹ̀lú Tinubu Naira Marley máa yà jìyà ni ó yà máa foríkorí torí òun náà lo Sam Larry ni àwọn tó ń gbéṣẹ́ fún Naira Marley sẹ́mi àwọn tó ń gbé gbá ńlá fún ni torí kéèsì Sam Larry ní sí ó simple nínú kéèsì nẹ́tíwọ́ọ̀kì yín ò dànù o hello ẹ kálẹ́ báwo ni everything ma. ọpẹ́ ní fọ́lọ́run. mà fẹ́ẹ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí gbogbo gbé kílíǹsì tó ń sọ yìí wọ́n máa padà sọ báwọn fẹ́ da ẹjọ́ yẹn nù. torí pé kí ni alákọ̀ọ́kọ́ wọ́n sọ pé Naira Marley ẹlẹ́ẹ̀kejì wọ́n ní Sam Larry nígbà ìyá wọn tó ní wùrù wọ́n tó wá ṣe gbé ọ̀rẹ́ ẹ̀ níta nísìnyí pé ọ̀rẹ́ ẹ̀ tó wà ń bẹ̀. àti pé nǹkan tó ń ṣẹlẹ̀ báwo ni ọ̀rọ̀ yìí ṣe máa pín wọ́n ń pín káàkiri wọ́n jẹ́ kárí lójú ọ̀rọ̀ wọ́n jẹ́ kárí ìdí ọ̀rọ̀ wọ́n jẹ́ kárí nǹkan tó ṣẹlẹ̀ bí wọ́n kò jẹ́ kárí wọ́n fẹ́ da kéèsì yẹn wọ́n fẹ́ dà mí nǹkan tó ń ṣe nìyẹn tó fi mú ẹ máa rí pé wọ́n tún máa lọ rí ẹlòmíì náà tó máa lọ rí mú wá pé ó tún mọ̀ díẹ̀ ẹni tí ó tún síbẹ̀ gan-an wọ́n tún máa lọ mú wá pé ó mọ̀ sí ọ̀rọ̀ yẹn mà nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé wọn ò fẹ́ kí òótọ́ ọ̀rọ̀ yẹn kó hàn tó lè náà fún jù sí everybody pé anybody tó ń mọ̀ pa ẹ̀ àwọn tí wọ́n mọ̀ pa ẹ̀ gan wọ́n sì máa tó mú wọn wá pé àwọn gógó tó mọ̀ pa ẹ̀ wọ́n tó máa mú wọn pé àwọn gbogbo wọn pátá àtàwọn ọlọ́pàá àti àwọn gbogbo wọn jọ mọ̀ pa ẹ̀ ẹ má jẹ́ ìtọ̀rọ̀ kò sí gbogbo nǹkan tá à ń sọ yẹn irọ́ ni kò sí pé bóyá ìyẹn èyí lè gbọ́ nǹkan tí ọ̀rẹ́ sọ pé òun fi kalẹ̀ òun fi sílẹ̀ ni nígbà yẹn tó fi làwọn jọjà ẹjọ́ èèyàn fọwọ́ gbà nǹkan ẹ sọ pé kí wọ́n lọ mú un pé wọ́n gbé lọ sọ́kítà báwo lè máa tẹ̀lé bí pé ẹ tún wá pa ẹ tún wá rí lẹ́yìn náà rí bó ṣe ní ọ̀rọ̀ ẹ̀ sínú pósí ní kọ́lọ́ àbí ẹni tó yí ọ̀run rẹ̀ sínú pósí gan wọn àti ẹ̀sán lé lórí pé wọ́n ètò ṣe dàrósà wọ́n ètò máa ra pósí ládùúgbò owó tó wà lọ́wọ́ ètò ọmọ wa tẹ ọrùn ọmọ bẹ́ẹ̀ yẹn. ẹ máa fún 2 million ẹ lọ fi 1 million ẹ lọ fi ra pósí ẹ̀jẹ̀ tó wá ní ọ̀hún èèyàn sí ọdún wá ní ọdún kí ẹ̀jẹ̀ ti tú nínú pósí ìyẹn ti fẹ́ ṣẹlẹ̀ tó mọ̀ pa ni
bàbá Mohbad náà tó sọ pé òun tètè lọ sí àbí ṣé ó máa tètè lọ sí èèyàn bẹ́ẹ̀ o lè rí nígbà tí wọ́n ti ohun ẹ̀ sínú pósí. Kò lè rí yẹn sẹ́rẹ́ ni ẹ má gbá mi kò sí òbí tó máa ń wà níbi tó bá ti ń sin ọmọ bàbá ẹ̀ ò lè mọ̀ pọ́n lè sin. Àwọn pásítọ̀ tó ń jẹ́ gbàlagbà ń bẹ̀ tí wọ́n náà ń dòróró lé lórí ló yẹ kí wọ́n ní no iye wákàtí mélòó ni èwo làbúrò sáré sin pápápá ẹ dúró ní ẹ lọ gbé pósí mi. Ọmọ tá a rọ́wọ́ ẹ̀ bó ṣe kákò nínú sàárè ẹ wá lò lóko lápsì ó dà. Ẹni tí kò tí ẹni tó ṣe wọ́n ní ìṣìn àgbẹ̀ ìdílé ẹni tẹ́ ẹ ti mọ̀ pé kò tí kù ẹ wá sáré lọ sí báyìí wọ́n mọ̀ pé kò tí kù wọ́n kàn sáré lọ sí mi wọ́n kàn fi bu àti wọn ara sí ẹ̀ wọ́n mọ̀ pé kò tí kù ẹni tẹ́ pé ó sì mí tẹ́ bá wọ́n sọ pé ó ti kú kù lánàá tó ṣe ẹ̀kú ni ó sì mí torí ẹ̀ náà fi sáré pẹ́kọ̀ ti fídíò yẹn kẹ́yìn tó má bàa yé ní ti báyìí gbogbo àwọn fídíò tí Naira Marley tí Mohbad máa ń ṣe ẹ̀yin náà rí fídíò wo tí Naira Marley náà ń ṣe nísìnyí tó sọ pé o tó lọ pè ẹjọ́ fídíò déètì ìgbà tó pè dá òfin déètì ìgbà tó òfin ìgbà tí ọjọ́ ń sọ̀rọ̀ òfin sí àwa lọ ń ṣe fídíò fèkì ó sọ pé òun ṣe fídíò ta ló fẹ́ lè gbà yẹn gbọ́ wọ́n máa sànú ni wọ́n máa padà sọ pé àwọn fẹ́ dá kéèsì yẹn nínú tó sànú àdẹ̀ nígbà kò sí ni a máa gba àjọsìn kò sí wọn mú Naira Marley àti Sam Larry àti anybody kan lọ jù wọn sí títí má gbáyé wọn bàjẹ́ lọ́gbọ̀n ọmọdé ìgbèmí nǹkan tẹ́mi mọ́ ìyẹn mà. ẹ ṣé thank you ẹ ṣé ó ti tó bá ó dàárọ̀ good night ó dàárọ̀ mi ì lè sùn lálẹ́ online pẹ̀lú tí mo gbọ́ yìí mo ní láti lo oògùn oorun kí n lè sùn mi ì lè sùn. Nigeria my country Nigeria my country ẹ ṣé o so Sam Larry nísìn torí 2 million ẹ̀ẹ́dẹ̀ sọ fún pé ní 2 million tó ń sọ nípa rẹ̀ yìí pọ́n pé kó wá kọrin yìí ọ̀dọ̀ Naira Marley ló yẹ kówó yẹ wá tàbí nínú Naira Marley record báwo ló 2 million ṣe dọ́wọ́ Mohbad so ẹni tó fẹ́ ra mọ́tò 45 million ni ò wá ní rí 2 million dá padà irú rọ́ọ̀bù wò nù ok ọlọ́pàá láwọn rí statement pé ó travel lóòótọ́ but statement owó tó fi fún lówó ń kọ́ 2 million ṣé ẹ ti wá lọ gba statement of account Mohbad adẹ̀gbọ́ pé Mohbad àtìyàwó ló ń lo àkáǹtì kan náà ó ti ṣẹ̀ ẹ wo èèyàn wa ó dàbọ̀ jàre ó ti ṣẹ̀ ẹ̀ǹdò ògùn mẹ́rùn. $2 million without evidence. Thank you, ọlọ́pàá. Ẹ ṣé o.